ní orúkọ mi. Honourable Speaker sir. mo kí gbogbo àwọn tó ń gbọ́ wá níbikíbi tẹ́ ti ń gbọ́ wá láàárọ̀ yìí Ṣẹ́gun Ògúngbàyí ni mò ń jẹ́ ẹ káàárọ̀. Ọláyínká Abdulwahab lóyún apèrègbà ìwà ló kọ mi lórúkọ Honourable Presenter ilé tí wọ́n darapọ̀ mọ́ wa láìpẹ́ yìí òun náà ni mo tún kí n káàbọ̀ sórí ètò Sokanwa special fún tìtàárọ̀ tòní mọ́ náà wọ́n sì nǹkan kan torí pé àìsè bẹ̀rẹ̀ ètò ni so ọ̀nà wọ́n sí ibi nígbà tá àìsè bẹ̀rẹ̀ ètò nísìn bóòlù sí wàá fẹ́ ṣètò tiẹ̀ agency ok ọ̀ya sáré lọ. Akibo 88.7 FM. Unstoppable you, fueling your vitality the whole day through. Embrace each challenge with renewed might. With Supermalt, your performance takes flight. With 20 essential vitamins, minerals, and nutrients, one Supermalt multivitamin after breakfast every day keeps you going. Túndé ọ̀rẹ́ mi. Sọ pé special. Special. Lẹ́ẹ̀kan sí i. Special. Ẹ̀rí tó yani lẹ́nu. Special. Títóbi ọkàn. Special. Ṣíṣó ńlá. Special. Pẹ̀lú ayé mi. Ẹ̀rí tó yani lẹ́nu. Special. Títóbi ọkàn. Special. Ṣíṣó ńlá. Special. Pẹ̀lú ayé mi sọ wípé. Special. Má ṣàṣeyọrí. Special. Kò sáà Advertisements special ti dé. Gbogbo ẹni tó wá ìgbàlà ìwòsàn ìtúsílẹ̀ àti ìyanu tí ó yí ayé rẹ padà ó yá yára tètè mọ́ bọ̀ ní gbọ̀ngàn International Conference Center ní Fásitì ní Ìbàdàn ní ọjọ́ kìíní Friday àti ọjọ́ kejì Saturday oṣù kẹjọ ní o ní agogo 8 àárọ̀ àti agogo 4 ọ̀sán ni ó mọ̀ wáyé. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé pè wá sórí 08134773145 lẹ́ẹ̀kan sí 08134773145 mọ̀ bọ̀ fún ìyípadà ọ̀tun ayé rẹ. ètò ìlera nípìnlẹ̀ Ọ̀yọ́ ló ń gbèrú sí i pẹ̀lú akitiyan ètò ìjọba ọlọ́lá jùlọ gómìnà Olúṣèyí Abíọ́dún Mákindé láti pàṣẹ iléeṣẹ́ elétò ìlera ìpínlẹ̀ yìí ní kó àwọn èwe fi ń dọ̀rọ̀ tàn síbẹ̀ ìgbìyànjú iléeṣẹ́ elétò ìlera ń tẹ̀síwájú la fi ń rán àwọn ìyálọ́mọ létí wípé bọ́mọ bá ti pé oṣù 6 lẹ́yìn oúnjẹ omi ọyàn pọ̀nbélé àwọn oúnjẹ aṣaralóore alápòpọ̀ mashed foods la máa fún wọn jẹ pẹ̀lú àfikún omi ọyàn àwọn oúnjẹ bíi ẹyin ẹja èso ewébẹ̀ ẹ̀wà ẹ̀pà sóyà ìrẹsì àgbàdo iṣu àtàwọn míì àwọn oúnjẹ wọ̀nyí ló kún fún okun agbára ìjípépé ìdàgbàsókè àlàáfíà àti ìlera tó péye bákan náà ní ká gbájúmọ́ ìmọ́tótó ara àti àyíká bá a ṣe ń fọ́mọ oṣù 6 láwọn oúnjẹ yìí láti máa fún mi ọyàn lá kí wọ́n lè jẹ́ àgbéyè àti àwòyè bó tilẹ̀ jẹ́ wípé ètò ọrọ̀ ajé lágbára lásìkò yìí ẹ jẹ́ ká pèsè ọjọ́ iwájú rere fáwọn ọjọ́ ọ̀la wa ìsọmọ jìnnà fún àjẹ́ o ìkéde ló wá látọ̀dọ̀ ikọ̀ àárín àti iléeṣẹ́ elétò ìlera ìpínlẹ̀ Ọ̀yọ́. ẹ̀yin ẹni yìí nígboro àríyá dé o ayẹyẹ tó lápẹ́jà àkọ́kọ́ ọdún rẹ ti lálẹ́ ká ẹni yìí dé 2025. ẹni lè ní jẹ́ ẹ̀ máa ríran wò ẹ̀ máa ní. Alhaji Dr. Oriyomi Hamzat ní kẹ́ ẹ ṣùgbà kọ́lọ́ mi dọ̀tun o níbi ètò ayẹyẹ ẹni yìí dé 2025 lọ́jọ́ 21 oṣù kẹjọ ọdún yìí ní lálà olù takutuku òwú ní gbọ̀ngàn BCOS ilé akéde oríta Basọ̀rún nílùú Ìbàdàn dédé aago 11 àárọ̀ ńláríyá bẹ̀rẹ̀ ní pẹrẹu níbi tó ti máa fi àmì ẹ̀yẹ dáhùn ẹni yìí láwùjọ wa lọ́lá bẹ́ẹ̀ náà ni àlùjọ tó ń torin àtìlù àtẹ̀fẹ́ ọmọ wọ̀ wá lákìyẹmí ara Dr. Oriyomi Hamzat lólùgbàlejò àgbà lọ́jọ́ náà àǹkárá ọ̀pá mẹ́rin 10,000 naira péré pẹ̀lú pass ilé ó fi wọlé síbi ayẹyẹ yìí lọ́jọ́ náà níléeṣẹ́ rédíò àgídìgbò 88.7 FM lẹ́yìn tí rí aṣọ ti yín rà o àti topmost barber tó wà lọ́mọ́wùmí oríta pẹ̀rin nílùú Ìbàdàn fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ẹ pè 0902 652 6465 tàbí 0805 306 9651 ẹni yìí dé 2025 Oríyọmí ló ń pe gbogbo èèyàn pé ẹ wá bá Kọ́lá Omídọ̀tún yọ̀. Akibo 88.7 FM. ẹ já bẹ̀rẹ̀ ètò Sokanwa special fún títàárọ̀ tó ní kọ́mífẹ́rẹ́ Balọ́lá àwọn àgbàlagbà wọ́n ní bí oúnjẹ bá kù nínú ìṣẹ́ wọ́n ní ìṣẹ́bùṣe ní ìjẹta Friday nígbà tí nínú ọ̀rọ̀
eléyìí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n fi léde. Wọ́n rọ àwọn gómìnà pàápàá jùlọ àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú APC wípé pẹ̀lú bí ara ṣe ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ibi ọ̀gàgà fọ́ mẹ́kẹ́ tó ń han àwọn èèyàn léèmọ̀ lórílẹ̀-èdè yìí pé kí wọ́n bu òróró òtura sí àgbọ̀n. Kódà lánàá Peter Obi sọ̀rọ̀ kan tó bá àwọn tí wọ́n jẹ́ àwọn olóṣèlú sọ̀rọ̀ yìí pé kí wọ́n gbé ọ̀rọ̀ òṣèlú tì sápá àbìkan náà kí wọ́n fèsì ìjọba. Ṣùgbọ́n àwọn èèyàn jáde láàárọ̀ yìí tó pè ní hard time pé àsìkò tá a wáyé àsìkò tó lé ní o nítorí pé ráìsì tí ó jẹ́ gbajúgbajà wọ́kìlù mọ́ oúnjẹ lálòmí ọ̀bà tí ì jẹ ìrẹsì lójúmọ́ ọ̀rọ̀ rẹ̀ ò gbọ́. Rate tí àwọn èèyàn fi ń jẹ ráìsì lórílẹ̀‐èdè yìí ó pọ̀ púpọ̀ jù lẹ́gbẹ́ tí ìrẹsì bá ti wọ́n kódà kálukú ọmọ pariwo ni. Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní pariwo bí wọ́n ti kọ ìròyìn yẹn láàárọ̀ yìí pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pariwo wọ́n ń kérora látàrí bí àpò ráìsì kan bó ṣe jẹ́ 100,000 naira ẹgbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún náírà. Níbo là ń lọ lórílẹ̀‐èdè yìí? Níbi ọ̀sẹ̀ mẹ́fà sẹ́yìn mo sì rántí dáadáa pé wọ́n ta ráìsì yẹn ní 63-66 láàrin ọ̀sẹ̀ mẹ́fà sísìn ráìsì yẹn wá ń wọ́n lójoojúmọ́ ni tó fi wá di 100,000 naira. Ẹ dákun kí la máa jẹ lórílẹ̀‐èdè yìí Kọ́mi Fẹ́mi Babalọ́lá. Nígbà Jonathan mo mọ̀ pé wọ́n ta ráìsì ní 7,000 ìgbà tí Buhari wà ń bẹ̀ ó lọ sókè díẹ̀ eléyìí náà ó tún ti di 100,000. Nítorí yẹ ká kọ́kọ́ chẹ́ẹ̀kì ni pé kí ni àwọn nǹkan tó ṣe okùnfà bí ráìsì ṣe wọ́n. Mo mọ̀ pé àwọn oúnjẹ kan wà tí gọ́ọ̀mẹ̀ntì ìgbà kan kó wọlé mọ́ tó ṣe pé àwa náà we are locally producing it. Bó wá tiẹ̀ ṣe pé àti in a very high quantity large quantity but at least a ṣáà ń produce àwọn oúnjẹ kan. Ní tí mo wá rí ni pé nínú economics àwọn kìnìún kan tó ń pè ní joint demand àwọn kan composite demand. Ṣé rí of reason mo gba ibìkan kọjá tí mo rí pé iṣu gan tó wọ́n tó ṣe pé lọ́dọ̀ wa ń bí láti ń ṣe iṣu yẹn bó jẹ́ sí pé wọ́n máa tún export iṣu lọ sí another country láti bí iṣu wọn. Nítorí yẹ kí n lo ọ̀rọ̀ composite or joint demand ni pé ṣe pé tí oúnjẹ kan bá tiẹ̀ ṣe pé kan lókè a lè rí alternative tá a máa lò tá a máa jẹ ètò àbá tó lè pè lọ́ alternative ní iṣu náà tó wọ́n. Mo sọ̀rọ̀ kan nígbà kan pé irú nǹkan tó ń ṣe ní Èkó tó ṣe pé wọ́n ní bíi commodity market all other states náà lè ṣerú ẹ̀ káwọn gọ́ọ̀mẹ̀ntì náà wọ́n lè náwó state government lè náwó sí irun nǹkan báwọn kó ṣe pé àwọn yóò máa ra nǹkan at a very reduced rate. Now ráìsì tó wọ́n yìí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ̀sán ní ohun tó ń ṣe pé kò sígbà tó ṣe pé ọmọ Nàìjíríà yìí jẹ ráìsì ó fẹ́ ti di bíi common food but pẹ̀lú bówó ṣe ga gẹ́gẹ́gẹ́ yìí èèyàn mélòó ló lè afford 100,000 láti ra a bag tabadẹ sọ bá ṣe a half bag of rice máa jẹ́ 50,000 nínú economy tá a wà yìí so hard time tí pípa pè ní but tí mo fẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì ṣe ni pé ká kọ́kọ́ wò kí làwọn nǹkan tó fà á. hard time gidi ni pípa pè o. bẹ́ẹ̀ ni ká kọ́kọ́ wò kí làwọn nǹkan tó fà á tí rice fi wọ́n àtàwọn other commodities ká wá wo kí ni ọ̀nà tó lè gbà láti pín irú nǹkan bẹ́ẹ̀ yẹn wọ́n máa reduce ẹ̀ bóyá kán ṣí bọ́dà sílẹ̀ mí mọ̀ bóyá wọ́n ti bọ́dà mọ́ ráìsì bọ̀ bóyá kan sí bọ́dà sí. kí ló dé táìmù bóyá wọ́n ti bọ́dà. of recent ṣe pé ńgbà kan wọ́n ń gbé wọlé tí kìíní ẹja wọlé tó bá bí 46 60 something at least 64 ara ní 63. kì í sọdún yìí o. this year ara ní ọdún yìí ní nǹkan tó rí bẹ́ẹ̀ so nǹkan tẹ́mi wò ni pé tó bá ṣe pé títí wọn ti gọ́ọ̀mẹ̀ntì lè ṣe of recent mo mọ àwọn kan tó ń kó ráìsì wọlé tí custom lọ dá wọn dúró tán jẹ́ kán ráàyè gbóúnjẹ yẹn wọlé so tó wá pé nírú nǹkan bẹ́ẹ̀ ló ń fa tó fi wọ́n nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì lè because like you have said tó ń jẹ bá ti kó ònú iṣẹ́ bó ṣe as long as tó ń jẹ bá ṣe wọ́n báyìí ara níní yẹn ó tó pọ̀ sí náà ni ara ìnira ti wọ́n lẹ̀ tẹ́lẹ̀ o so pẹ̀lú rice rẹ pé it's a staple food on everybody's home now tó tún wọ́n sì ṣe kí ni wọ́n fẹ́ kéèyàn jẹ iṣu òṣèrà not fún kókò not fún ànàmọ́ so kí gọ́ọ̀mẹ̀ntì kan fojú wọn kan fi wò ó pé kí náà lè ṣe ìbáṣe kan sí ilé for the meantime káwọn nǹkan tán yẹn expect kó fi bọ́ sí kó tó di pé wọ́n á tún máa ti padà so bó ṣe wọ́n yìí ìnira tó pọ̀ jù ni bọ́ọ̀mọ́ ń lọ school ni wọ́n gbé lọ béèyàn fẹ́ jẹun nínú ilé ni ó fẹ́ di pé òun ní oúnjẹ tó common jù Nàìjíríà gbà tó dẹ̀ wọ́n sìn how are we going to survive. honourable Sukasa.
ṣẹ́rí artificial scarcity la kọ́kọ́ ní báyìí. artificial scarcity. artificial scarcity ni speculated scarcity la ní. ètò mo fi pè ní speculated ni pé gbogbo ráìsì tó wà lọ́jà báyìí kì í ṣe ìtànṣẹ́ gbé wọlé tàbí ìtànṣẹ́ rà. àwọn tí oníkálukú ti nílẹ̀ I was somewhere a week ago jẹ́ pé ráìsì kúnnú ṣọ́ọ̀bù yẹn mo fẹ́ ra ráìsì mo á ní mo padà bọ̀ nígbà mo dé the same price tó fún mi ó di ijọ́ kẹta ló tún ti wọ́n sí kò tí ì gba stock mi o so artificial scarcity pọ̀ gan àwa náà dà là ń fà á and then ṣẹ́rí government policy when government policy becomes unstable tí government policy wà static tí ó wà stable ṣẹ́rí bí government policy bá ti ń fluctuate òun náà ni commodity prices náà máa fluctuate instability in government policies tí ó stable ó wà lára tó ń kó bá gbogbo nǹkan tá à ń ra yìí all these essential commodities ọ̀pọ̀lọpọ̀ àlẹ́jà kó àwọn customs wọ́n fún wọn problem lọ́nà but the point is this ni pé ṣé rice ṣé gọ́ọ̀mẹ̀ntì lift ban lórí kan gbé rice wọlé ni àbí ban wà lórí kan gbé rice wọlé that's one. Number two kí ni ìjọba ń ṣe lórí pé ká encourage local production of rice ṣébi tí security ti wà táwọn àgbèlè lórí oko tí wọ́n lè ṣe anything yìí because if you cannot produce locally then ẹ jẹ́ kí mi ò mọ kò sí country all over the world tí taxes ti wà lórí ọ̀rọ̀ oúnjẹ because if you are producing it tó ń jẹ́ bẹ́ẹ̀ tó wọlé ó máa fall prices ẹ̀ máa go down drastically ni it's going to be for the benefit of the people because from different places wàá ti ríbi tí custom ti máa wọ̀nyẹn tán sọ fún ẹgbẹ́ rice wọn ti expire kẹ́nìkan ti expire tó ẹ pé they will just say one or two things and confiscate their produce tábàtì ẹ̀ wá gba àwọn rice yìí ẹ gbé lọ sí market and sell it in the normal prices tó ẹ kẹta fáwọn èèyàn because ẹ kàn lè lọ họ́ọ̀dẹ̀ kẹ́dẹ̀gbẹ̀ tó yẹ la gbẹ́mìí dáná sun all these things are not obtainable are not something that should be done at the time like this when we had hard times báyìí lórí ọ̀rọ̀ oúnjẹ so I will just beseech the government number one ni pé àwọn èèyàn kan máa rest lórí speculation wọ́n ti mú yàn lọ́dọ̀ wọn jìrẹ́sì wọlé mọ́ the next thing ni pé òǹkálùkù ti rẹ́sì ẹ̀mọ́lé wọn gbówó lé ni artificial scarcity láàrin ara wa ọdún láàrin ara wa ni ẹbìrì ọgbà tó ń ta rẹ́sì lọ́jà ṣọ́ọ̀ṣẹ̀ kó wọlé ní àbọ̀ṣẹ́ rà this has just speculated tí wọ́n bá sọ lónìí pé wọ́n ti ṣí bọ́dà o kí rice wọlé o wọ́n ti ní káwọn custom yọ wọn lẹ́nu mọ́ you know price rice are fall because wọ́n kẹta ò bá tètè ta tó fẹ́ tà nǹkan mi ò wọlé yóò bá nǹkan mi ò wọlé bá wọn lórí rẹ̀. so the price too we have artificial scarcity ní ọ̀rọ̀ rice ta ní báyìí speculations ni ló fi rice tẹ̀bọ́dọ́jà ní ìsẹ́ custom wọ́n ti wọ́n àjẹ́ wọlé mọ́ nǹkan kan the next thing ní bókàlùkù ti ṣọ́ọ̀bù ẹ̀ ni wọ́n gbowó lé so and that's exactly what is happening ṣẹ́rí àwa gangan as human beings as citizens we don't really love each other kò ṣe pa ànífẹ́ ara wa lọ títí ẹ̀ tún lè blame àwọn èèyàn náà owó tó fi ra àwọn ọ̀fẹ́ ṣọ́ọ̀tì. ṣé government ò ní regulatory board ni. ṣẹ́rí I told you something the other time lórí research here let me use Oyo State as an example Oyo State ní what I will call both natural and artificial dams I think it's over 23 or so I'm not too sure now what am I saying about that and they practice all season farming in best farming practices to their all season tẹ́ pé àwọn farmers wọn can utilize most of these dams láti máa plant láti máa ṣe gbẹ but are they using the dams most of these dams àwọn Fúlàní ẹ lọ kó yẹ lọ gbẹ àwọn Fúlàní nǹkan kan ló kún gbogbo bẹ̀ tẹ́ ń jẹ ráìsì tẹ́ ń jẹ gbẹ people cannot plant tẹ́bọ́dẹ̀ jẹ ráìsì wọn kò sí kẹtẹ fẹ́ ṣe sí wọ́n á fi wọ́n lẹ̀ náà ni so at the end of the day farmers cannot go to farm local production of rice ó ti dwindle kò sẹ́ni tó ń produce mọ́ number two ó ní pé equipment tán fi ṣe distoning tán fi ṣe tán fi apart from distoning tán fi ń gbé kúrò níbi hardcore yẹn tán fi ń bó rice kankan yẹn the traditional way lọ́pọ̀lọpọ̀ fi ń ṣe àwọn kìíní yẹn wọ́n láti rà wọlé those equipment so àwọn tó ń produce rice only few people that are producing rice are even folding up mọ̀mọ́ ilé-iṣẹ́ nígbàdàn bí tó yẹ pé wọ́n produce rice tán ṣe wẹ̀ because the patronage was low the equipment were very expensive wọ́n ti fold up so most of these things all contribute sí reason tẹ́yẹ àwọn these essential commodities tó fi wọ́n now Fẹ́mi talk about joint demand and composite demand ṣe rí gbà míì tí oúnjẹ kan bá lu òkè tabaré tó cheap tó wà lẹ̀ ẹni pé ó máa force price yẹn gangan wálẹ̀ because people will shift to the other one tó cheap kò sóúnjẹ tó cheap ní gbòòrò mọ́ rárá if you want to buy iṣu kókó kò mẹ́ta ní ìsìn wọ́n sọ wípé 6,500 ni kò tó bá máa tẹ́ máa fi sílẹ̀ kan báyìí ó ti tán. ẹ̀wà ńkọ́ ọmọ kan ẹ̀wà is I think it's 2,500 for now
ṣe understand mo sọ most of these things are still very very expensive for people mo mọ̀ gbàtà wà ní ilé ìwé náà around 25 kobo àbí nǹkan ara kóńgó ẹ̀wà tẹ̀sí golden rice díẹ̀ ó di 1 naira something so but now it is only 2,000 plus for goodness sake from when to when only and then produce them locally you produce ẹ̀wà and produce them locally but the point is this ni pé when transportation cost tó bá ti pọ̀ tí head cost bá ti pọ̀ lórí ọjà definitely àwọn tó bá ti jẹ́ pé number one àti ra ọjà láti ibìkan sí ibìkan ó wà risky tó ti wà dangerous tó jẹ́ pé dangerous journey ni definitely gbogbo ẹ̀ máa wọ́n so risk bí àrìn lórí ọjà àwọn kan náà lọ ń bọ̀ jí àgbà kan tá lọ sí north tó pọ̀ pọ̀lọpọ̀ náà pa lọ́nà Boko Haram and all the rest these are some of the things tó jẹ́ pé ó ń jẹ́ kí oúnjẹ wọn insecurity then àwọn náà tẹ̀lé bad roads if you look at àwọn róòdù tó wà láàrin ibi oko sí àárín ìlú tó ti ń gbóúnjẹ rìn the cost of production ó high the cost of transportation ó high gan tí cost of transportation bá ti high kò sẹ́ń fẹ́ ṣọ́ọ̀tì number 3 ó ní pé ẹ wojú ọ̀nà tariff ti pọ̀ jù tẹ́ bá gba ọ̀nà ẹgbẹ́dẹ́mọ̀ kìrìtẹ́ ń bọ̀ bá yẹ́ra àwọn tó mọ̀ gbé kinní sójú ọ̀nà báyìí gbogbo àwọn tó ń gbóúnjẹ bọ̀ the tariff táwọn èèyàn ń gbà the state government should look to the tariff tó ń gbà lórí ọ̀rọ̀ àwọn tó ń gbé oúnjẹ wọ̀lú àwọn pharmacy suffer gan so they should look at the tariffs tẹ́ bá fẹ́ kó oúnjẹ kó wálẹ̀ because tó oúnjẹ kú bá wálẹ̀ rice náà máa fall because nobody will go for it if you have alternative food láti jẹ another thing ó ní pé the issue of the middlemen in the farming produce ó pọ̀ tẹ́ bá kó iṣu wẹ́ láti ibìkan ní ìsẹ̀fẹ́ tà lọ́jà báyìí nísìn tẹ́ bá débẹ̀ wọ́n ní ẹ̀ mọ́ ta ni àwọn tí ó tà ẹ̀fẹ́ tà kẹ́yìn 7,000 àwọn tí ó tà 40,000 wọ́n tà wọ́n sì ní ẹgbọ́ wọn ikú ẹ̀ gbọ́dọ̀ tà middlemen are destroying also government must be an uptaker of some of this produce there must be a commodity board to mama control most of these things but when middlemen hijack produce in the market ẹ lọ bódìjà mẹ́ẹ̀ middlemen ló ń tà tó bá kó ṣu lọ ní ìsìn ò lè taṣu ẹ lọ́sọ̀jẹ̀ ò lè ta nǹkan tó fẹ́ tà middlemen ló má bẹ́ẹ̀ tà so these middlemen wọ́n ní iṣẹ́ tàwọn ni no they are a problem to the economic activities of both the traders and the buyers and the people are you get what I'm saying another factor ni pé what is the government doing to help farmers when it comes to inputs ntí òjò kan gbé local rice nìyẹn inputs tá máa lò láti ṣoko input tí wọ́n gan kí ni wọ́n pè ní inputs ọ̀nà pakopako fertilizer gbogbo ẹ̀ is out of reach of the farmers àwọn àgbẹ̀ onítáì àwọn náà ń tún ta ẹ lọ sí àwọn local government. àwọn nǹkan tí ó jẹ́ kó ṣèso rẹ̀. àti mo ṣe documentary lórí Fadama I was going all over the state all over the federation the Fadama Formula 2 Formula 3 ní àti additional financing I was doing the documentary on them tẹ bá débò mi báyìí adésẹ́yìn adé gbogbo ẹ̀ tẹ pé wọ́n lè fẹ́ lọ ra input local government àwọn onítáì ló ń tà fún wọn it doesn't get to the farmers kò dọ̀dọ̀ àwọn farmers àwọn local government wọ́n táì àwọn civil servants àwọn ló máa rà sọ́dọ̀ táwọn máa tún tà at an exorbitant prices so input. àná tó ń mèkì owó látàrí wọn tó wá ń hard mọ́ ti bẹ́ẹ̀. so àgbẹ̀ tó lo input tí owó ẹ rò pé producer kò ní gbọ́jà lé lórí wọ́n ti ń tà mọ́lẹ̀ ní ìsìnkú ẹ wá rà mọ́lẹ̀ so government should ensure not only rice now they should ensure pé one of the sustainable development goals on the food sustainability that is no to hunger they should ensure pé there is every effort to ensure pé factors to go against the food sustainability are drastically removed so that is just my point and then finally government policy on buying foods this is the time they have to open the border at the certain ẹ mọ bó ti máa ń ṣe bí ìjọba ti máa ń ṣe ìjọba máa ṣe kíní kan ní pé wọ́n máa help àwọn local production kó máa grow wọ́n á fi importation kíní náà wọ́n á fi sílẹ̀ kó máa wọlé on certain food now tí local production bá ti wá ń grow tó ń grow wọ́n máa dọ́gbọ́n ban imported food díẹ̀ until tí local production ta fi reach item but when you are banning imported rice and local production is not there ẹ fẹ́ mọ̀ fi pààyàn ni and then gbọ́kìnní kan tí gọ́ọ̀mẹ̀ntì bá bá ń táyà ní ìsìn kókó mọ́ wọlé wọ́n ti fáwọn kan láìsẹ̀nsì kan kó wọlé ni tẹ́lẹ̀ bá ráìsì ọmọ kó wọlé àwọn kan ti lọ lọ́bì ní pé ẹjọ́ àfẹ́ mọ́ àwa nìkan ni ẹja máa kó wọlé àwọn rìpọ́tì ẹ̀ ni wọ́n rí package they import it and repackage it wọ́n fọwọ́ ẹni waiver láti kó rice wọlé wọ́n máa import ẹ̀ wọ́n dey ban people from picking rice. ṣèjọba wà máa fara ni àwọn aráàlú tí wọ́n ń ṣèjọba lé lórí ni. it's a systemic way of impoverishing the people a systemic way ni of impoverishing the people
when certain people are giving wages to bring things in don ban it for the populace where àwọn yà gbé high prices na ma gbé lórí at the end of the day it goes to square one poverty ló ma lead. So this is what happens. It's a systemic way of impoverishing the people. Shall understand something? And it boils down on government policies and government insincerity towards the distribution of the nation's wealth. You don't say the for our waiver. I thought from waiver cement. I thought what is what the ban LOB. That's my co-wale. What to solve our concurrent by my co-wale. Look, we are in a mess. Honourable Speaker, mo sọ ní ẹ̀kan wípé Peter Obi ọ̀rọ̀ àwọn olóṣèlú ẹgbẹ́ ara wọn pé kí wọ́n gbé ọ̀rọ̀ òṣèlú tì lásìkò yìí kí wọ́n fèsì ìṣèjọba a ti sọ lónú ètò tá a ṣe lọ́sẹ̀ tí a ti parí lánàá yìí èyí tó jẹ́ ojúṣe ìjọba sáràlú kọ́ wọ́n tẹ̀ pé gbogbo gbà torí àwọn èèyàn mọ̀ pé gbogbo gbà ìjọba lọ́jọ́ yẹn làwọn àyànnà náà kí lójúṣe ìjọba sáràlú ṣé ọ̀rọ̀ tí Peter Obi sọ yẹn wípé kí gbogbo àwọn olóṣèlú tẹ́ pé ẹrù 2027 òun lókàlùkù wọn ń dì káàkiri ṣé ọ̀sọ́rọ̀ ń bẹ̀ ni lórí bí nǹkan ṣe rí torí pé àtàntàlà wà yìí aráàlú òun náà ní faragbà ṣé kò sọ lórí rẹ̀ ni àbọ̀rọ̀ wà lórí rẹ̀. ẹ mọ̀ pé táìmù kan wà táìmù òṣèlú ni ìgbàlẹ̀ mọ̀ sọ ká fẹ́ campaign àfẹ́ gba fọ́ọ̀mù àfẹ́ táìmù òṣèlú nù àmọ́ sọ oríṣiríṣi ọ̀rọ̀ síra wa táìmù ìṣèjọba la wà yìí. Okay, looking at nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí lórí ọ̀rọ̀ oúnjẹ ní Nàìjíríà ìyẹn ló fẹ́ ká focus on ẹ já gbé ọ̀rọ̀ 2027 ẹ já gbé tìsápá kan. Now let's talk about governance in the real perspective of it and in the real definition of it. Okay, ẹni tó bá wà láàyè òun ló máa witness 2027 ẹni tẹ́bí bá lù pa tí nǹkan ò bá rọgbọ fún kódà ẹ̀rọ tẹ́bí bá pààyàn mọ́júmọ́ á dàbí pé ọ̀nà jìngà kílẹ̀ tó mọ́. So nǹkan tó ń dà tí mo lérò pé ń dà lásán ni pé ká fèsì governance gangan bó la ṣe mú ayé dẹrùn fáwọn èèyàn wọ́n ti dìbò wọ́n ti di tí wọ́n dì àti wọlé àti ń ṣèjọba lọ ọ̀nà wo làwọn àgbà tó ṣe pé ayé ó gbà rọ̀ wọ́n lọ́rùn tí wọ́n ṣe jẹ dividends of democracy gbogbo àwọn ilé ní nǹkan tó ń sọ tó fi sọ pé kán jẹ́ ká pa ọ̀rọ̀ òṣèlú tẹ́ bá dẹ̀ kíyèsí lóòótọ́ over the year láti bí February season ọ̀rọ̀ 2027 politics defection oríṣiríṣi tá à ń sọ nìyẹn kó tó di pé lè ọ̀rọ̀ olóúnjẹ yìí ó yí wọlé náà tọ́rọ̀ olóúnjẹ ti yí wọlé á lè fọ̀rọ̀ òṣèlú lẹ̀ náà ẹja mójútó àwọn èèyàn tá à ń ṣèjọba lé lórí báwo ni ìgbà ayé gbádùn wọn báwo ni wọn náà ṣe ráàyè fọwọ́ họ rí òun gan tó sọ̀rọ̀ ó lè mọ́ mi nẹ̀ tó lẹ́fún. báwo lọ́kàn wọn ó ṣe balẹ̀. bẹ́ẹ̀ ni òun tó sọ̀rọ̀ gan ó lè mọ́ mi nẹ̀ tó lẹ́fún òun gan lè fi statement yẹn ṣòṣèlú o but ẹ jẹ́ á wo ọ̀rọ̀ tó sọ kíjọba wa gbé gbèsè in that direction láti rí i pé wọ́n soft and ground fáwọn èèyàn. Peter Obi is a populist politician. A populist politician is a politician tó yẹ pé ọ̀rọ̀ tó bá ti wà nílẹ̀ tó wà nílẹ̀ olúwa máa há mọ́lẹ̀ lórí láti lè jẹ́ káwọn èèyàn fi pé ó identify pẹ̀lú wọn. Now ìgbà tí a sọ pé kàn gbé ṣẹ́rí politics is governance it depends on the way tẹ́ bá fi mú ìgbà tí a sọ pé ká gbórí ìṣèlú tí tó yẹ pé 1.5 years or 1 year into government ẹnìkan ni coalition ti ń dìde kò dẹ̀ sẹ́ni tí wọ́n lùlù kú lẹ́yìn kùlé tí ó sùn o. kò sẹ́ni tí wọ́n lùlù kú lẹ́yìn kùlé rẹ̀ tí ó sùn. gbogbo wọn jí ni bóun náà ti lẹ́kú àríkúyẹrí náà dì ẹ̀ mọ̀ gbọ́ mi so everybody now is coalition APC now is defection gbogbo wọn and not the rest like that it's 2027 that is in the offing kò sí bó ti fẹ́ mójútó governance they are all contributors to this problem every one of them so the issue of ẹja mójútó kìíní ẹja mójútó lé yẹn is just diversionary àwọn èèyàn lè kí n fẹ́ gbòòtò ọ̀rọ̀ diversionary ni all of them are contributors to the woes of this country all of them ẹ sọ fún mi these are people that are coming together some people are in government for 20 years I mean one been for 16 years I mean one but what have they done àkànṣe governor 8 years ó ṣe minister 8 years ó ṣe kìíní what have they done. What have they contributed to develop this country? So it's a populist word. Kẹ́yẹ̀mọ́ni hunger pọ̀ nílùú ẹja bá hunger wí kíjọba ìmójútó hunger. We all know there is hunger in the city. Kí lẹ fẹ́ ká ṣe ẹ fún wa ní way out. ọ̀nà àbáyọ. Give us a way out of this problem. Kì í ṣe pé ẹ wo ẹja mójú governance. What is the way out? Give us speak
righteousness into the here. Well, we don't want this populism kind of a thing. I know a lot of people may not like what I'm saying, but that's the truth. All of them. They are angry. Tani o mepa won angry ani kilode tawon yo fi ni angry mo e so jade. Kí lọ́nà àbáyọ. Fún anger yẹn. Bó ni anger ó ṣe. Any rights one is what have you come out to say about it? All I want is the solution to the problem. What's the solution to the problem? You are not. Ebi kwonu eje mojute bi. Báwo lẹ fẹ́ mojute bi tẹ́ bá ní solution. So these politicians should stop coming to us and giving us populism statements that are already in the offering. Let them come out with something concrete, something that might say this guy is intelligent. This guy has a solution. Because say we are moving our production to kinika. Give us a solution to what we are doing. At the president, Atiku, gbogbo wọn ni, let them come out and tell us. And Fulani pààyàn káàkiri, àrí anybody to come out náà wọn tó fẹ́ dìbò náà tó jẹ́ Fulani. Ẹ sọ pé èèyàn mi ẹ dákẹ́ tẹ̀ ṣe yìí. They cannot say it out. Why are we hypocrites in this country? Why are we hypocrites? Àwọn ọmọ ilé mi pààyàn, àwọn ọmọ ilé mi ṣe èèyàn léṣe. Mo dẹ̀ jáde mo fẹ́ gbọ́ kò tí ò lè sọ fún àwọn ọmọ ilé ẹ̀ ní pé ẹ wò ẹ̀yin ẹni kọ́kọ́ stop wàhálà yín. Wọ́n á gbọ́dọ̀ sí lẹ́nu náà, wọ́n mọ̀ pé wọ́n máa disown àwọn. Wọ́n mọ̀ pé kankan náà gbogbo wọn. So why are we hypocrites in this country? Why are people so gullible? Àwọn tó ń bá sọ̀gá wa gẹ́ gullible, a kàn máa gbà láì máa sínká. Wọ́n lẹ́nu sùkà, etí ààrẹ wa sọ ń kọ́ tí wọ́n rọ àwọn gómìnà yìí pé kí wọ́n bu òróró tura síbi aláti ní àwọn aráàlú. So wọ́n ti wà establish pé ìjọba òkè, ìjọba àárín, ìjọba sàlẹ̀ kálukú wọ́n ti mọ̀ pé ìnira wà ń lù ebi ń pa àwọn èèyàn. Ẹ máa gbọ́. We have 3 tiers of government. Ọ̀dà ìbùsùkà kẹ́ tó lọ bẹ̀ ẹja sáré lọ sójú ọjà yìí ná ẹja lọ bẹ̀ ọ̀yà. Akidibo 88.7 FM. lótìtọ́ àti lódodo méjì òbí òsì nígbò ló fi jẹ́ pé Toward Construction Nigeria Limited ò pé méjì nídìí ilé kíkọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Toward Construction Nigeria Limited iléeṣẹ́ tó mójúlẹ́jà ìbánikọ́lé rekete bẹ́ẹ̀ ṣe ń fẹ́ ló fi jẹ́ pé gbogbo kọ́lékọ́lé àti àgbálẹ́kọ́ Toward ni wọ́n bá dòwò pọ̀ báyìí. Wọ́n ti master consulting, designing, construction, renovation tó fi mọ́ project management. Akọ́ṣẹ́mọṣẹ́ tí ò lẹ́lẹ́gbẹ́ pọ̀ lọ́dọ̀ wọn. Bẹ́ẹ̀ bá ṣe ń fẹ́ ni wọ́n á ṣe gbé kalẹ̀ fún yín ní rekete. Irúfẹ́ ilé tó wù yín lọ́kàn yẹn, ilé gbé, ilé ìtura, ilé ìtajà, ilé iṣẹ́ ńláńlá tó fi mọ́lé ẹ̀kọ́ àbí gbogbo àrà tẹ́ fẹ́ fi lé kíkọ́ dá. Toward Construction Nigeria Limited ní ẹ̀rọnú ẹ̀kan. Wọ́n wà ní suite 8 South City Shop beside Zion Complex, Èkótẹ̀dó Road, Dùgbẹ̀ Ìbàdàn. Telephone 0703-157-1105. Website www.towardprojectconsult.com. Toward Construction Nigeria Limited. Aṣíwájú abánikọ́lé ní Nàìjíríà. lórí ilé o sọ fẹ́ pé ilẹ̀ yìí kò bá dorí ẹ̀ mọ́. sùúrù náà. ẹ̀ẹ́dẹ̀ máa ní kí ló kàn mí kan sùúrù bíbà ta ló talẹ̀ fún yín. ẹ tẹ̀ kọ́kọ́ kò lórí rẹ̀. ǹjẹ́ ìwọ ti lùgbàdì ìṣẹ̀lẹ̀ lọ́wọ́ àwọn jàgbálẹ̀ rí bí? Alágbára wo ló ti fipò tàbí fọwọ́ lágbọ́ lójú gbalẹ̀ lọ́wọ́ rẹ? Talẹ́ni náà ti ń dá ọ lọ́wọ́ kọ́ lórí dúkìá rẹ fún èyíkéyìí àwọn ìṣòro tí ń kojú rẹ nípa ọ̀rọ̀ lẹ̀. Tètè mórílẹ̀ ọ̀dọ̀ àwọn àjọ tí ń dáàbò bo dúkìá lọ́wọ́ àwọn adìjàgbálẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ tí ń bẹ ní sẹkítẹ́rìàtì Lágòdì nílùú Ìbàdàn. Ìgbìmọ̀ amúṣẹ́yá náà yóò ràn ọ́ lọ́wọ́ láti bọ́ gba dúkìá rẹ padà. Bí ó bá tuntun yẹ kí wọ́n pe ẹni náà lẹ́jọ́, àjọ náà ni yóò bọ̀ pè lẹ́jọ́ láì ní ẹni kọ́bọ̀. Ìṣàkóso gómìnà Ṣèyí Mákindé ń pariwo pé kò sáàyè mọ́ fún àwọn ajìjàgbálẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́. Sáà kó gbogbo àwọn ẹ̀rí rẹ̀ máa bọ̀ sọ́dọ̀ Real Properties Protection Law Task Force tí gbogbo àwọn èèyàn pè ní anti-land grabbing. Ẹni ajé ìwà àbàjẹ́ ilẹ̀ gbígbà bá já mọ́ lórí ni yóò fọ aṣọ pé ń pèrò oko ọba. I am malaria, the king of malaria parasites. My mission is simple: to take over your body, to cause fever, chills, headache. But one thing stands in my way. Come on. Effective relief from malaria. Comal on malaria gone. If symptoms persist after 3 days, consult doctor. We have come to Advertisements special. We have come to the Mount of Revelation. We have come to the Mount of Power. We have come to the Mount of Transference of Graces. On this mountain, the head of the devil will be crushed. On this mountain, people are disconnected from generational curses. You are breaking into your next level. You are taking over. You are swallowing up nations. Advertisements special is here. Join us for a time of breakthroughs, miracles,
schools and open doors. Ministering the visionary Manifold Grace Ministries. Host Pastor Tara Akinkwade. Date 1st and 2nd of August 2025. Time 8 a.m. and 4 p.m. day. Venue the International Conference Center, Ibadan. For inquiries, call us on 081 34773145. See you there. gbogbo wa la gbàdúrà kakọ́lé ayọ̀ tó dùn wò. Dotac Paint rẹ̀ ojúlówó ọ̀dà. bẹ́ẹ̀ni ẹ kàn sí wa ní Dotac Paint a ó bá yín kun ilé yín lọ́nà tìgbàlódé tẹ́ ó sì máa sanwó padà díẹ̀díẹ̀ fún oṣù mẹ́fà gbáko. paint your house now pay later. premium quality àti standard quality ní irúfẹ́ ọ̀dà tá à ń pèsè iléeṣẹ́ Dotac Paint. ẹ wá ra fọ́ọ̀mù láti bá wa dòwò pọ̀ 30% péré ni owó tẹ́ kọ̀ọ̀kan san sílẹ̀ àti ọ̀dà àti pẹ́ńtà tí ó kun ilé yín. Dotac Paint tí ó ṣètò ẹ̀ pẹ̀lú àdéhùn pé oṣù mẹ́fà lẹ́ẹ̀fi san owó ilé tí Dotac Paint bàbá yín kùn padà láì ní èlé kankan lórí. chájìsì wa fún san díẹ̀díẹ̀ kò yàtọ̀ fún ti ẹni tó fẹ́ sanwó tán lẹ́ẹ̀kan náà. paint your house now pay later at 0 interest rate. ẹ̀yin náà wá jẹ nínú àǹfààní yìí 07033684345 07033684345. a ó máa retí yín o. Akidibo 88.7 FM. ẹ káàbọ̀ padà sí orí ètò Sokanwa honourable speaker aláwa lórí ọ̀rọ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ fáwọn gómìnà ẹgbẹ́ òṣèlú APC lẹ́yìn tẹ́ ní 3 tiers of government ńlá ní wọ́n ní kí wọ́n mú àdínkù bá ara níní eléyìí tó wà lára àwọn aráàlú kí wọ́n ṣiṣẹ́ lórí rẹ̀. Let me tell you something. ìgbà tí wọ́n ń sọ̀rọ̀ lórí àwọn ẹgbẹ́ òṣèlú APC pé àkójọ wọn àkójọ ẹ̀tàn ní ẹgbẹ́ òṣèlú ADC. ẹ máa gbọ́ whether APDP, ADC or APC a ní 3 tiers of government. ìpele mẹ́ta níjọba ìpele òkè ìpele àárín àti ìpele ìsàlẹ̀. We have the federal, we have the state and we have the local government. It's quite unfortunate pé local government is in abyss. Is in comatose now. Comatose is non-existent now. Because when you are not functioning, when you are not thriving, you are non-existent. We just have a caricature kind of a local government administration. But that notwithstanding, every tiers of government will need responsibility, and the closest to ètò súnmọ́ àwọn ètò pátápátá oníjọba ẹsẹ̀ kúkú lẹ́yìn náà ní state federal federal fi affect àwọn èèyàn ní pé ibẹ̀ ní policy making ti ń wá ní pé ìlànà àti ìgbésẹ̀ ìjọba tó ti ń wá it can trickle down láti affect certain things lẹ́sẹ̀ kúkú ṣé ń gbọ́ mi. àgbọ̀yé. But what Bola Tinubu is saying is that ẹ wo àwọn gómìnà yín they are more responsible to tó àti fún wọn lówó àti fún wọn lówó pé kàn fi tún ayé yín ṣe kàn fi tún lè yín ṣe kí ni priority wọn what are the priorities of this government. Benue wọn accuse Benue governor pé olóńdá security lẹ kò lè manage ordinary vigilante kò sí nǹkan kan tó ṣe láàrin ìlú kò sí infrastructural development. Mo sọ níbi kan níjọ́wọ́ tí mo ń sọ pa development pé ó ní state kọ̀ọ̀kan ní nǹkan tán fowó ṣe kí ni wọ́n fowó wọn ṣe ìrísí táwọn èèyàn fi mọ̀ ní pé they are not accountable to their people, they are not transparent. That's one. Number two, à ń sọ̀rọ̀ àgbẹ̀ iṣẹ́ àgbẹ̀ it is the state that will mójútó iṣẹ́ àgbẹ̀ in the various states. Àwọn náà máa mọyì àwọn àgbẹ̀ tó wà bẹ́ẹ̀ tá a bá bẹ̀rẹ̀ lọ́wọ́ state mi ẹlòkọ́ sí minister wà wípé àwọn àgbẹ̀ mélòó la ní they don't have the database for real farmers. I'm talking about real farmers. Mi sọ pé àwọn tí ó fẹ́ gba loan tí wọ́n gbé táì tí wọ́n lọ orí oko olóko ni wọ́n lọ fi hàn pé oko àwọn ni. Those are the evils tó ń ṣẹlẹ̀. Real farmers kí ni database àwọn real farmers how many real farmers do you have? Éka mélòó lẹ́nu kọ̀ọ̀kan ní kí ni challenges tí wọ́n face? Sustainable development goals ó wà lábẹ́ àwọn gómìnà láti fulfill ẹ̀ lábẹ́ wọn health system bóun ni health system yìí ti ṣe báwo ni educational system ti ṣe superbu bóun ló ti ṣe tescom báwo ló ti rìn. These are people that should give periodical accounts for their stewardship. But how many of them are doing it? Ọ̀pọ̀lọpọ̀ gbàtẹ́ bá pé ìtọ́mọ́ ni wọ́n pè pàdé gómìnà tí wọ́n ń béèrè gómìnà kan ló máa béèrè tẹ́ bá fẹ́ kó wà explicit. Gómìnà Ojoko tẹ́ bá béèrè lọ education education commissioner ó yá wá bọ́ bẹ́ẹ̀ kọ́ ọ́dà béèrè kan béèrè lọ́wọ́ ẹ
ó yẹ ṣe orí agric bọ̀ bẹ́ẹ̀ kan béèrè it should be systemic questions should be systemic. sórí environment ni it should be in sequence sórí environment ni. Are you getting what I'm saying? It should be a holistic approach to asking questions about accountability. So nǹkan tó yẹ kó ṣẹlẹ̀ nìyẹn but at the state the subnationals ṣé wọ́n perform functions wọn ṣé owó tó fún wọn ṣe justify ẹ̀ ǹjẹ́ tiẹ̀ sọ fáráàlú pé iye báyìí lágbàá ní sí o ẹni tó bá mọ̀wé ní ó lọ sí rafec àbí kí lórúkọ àwọn tó ń mójútó ọ̀rọ̀ owó tó ń san fún state tí ó lọ mọ wádìí but how many people ló máa go out lọ́sọ̀ pé kí ni ìjọba ń ṣe what are you doing ọ̀pọ̀lọpọ̀ tẹ̀lé ṣọ́ọ̀bù have you relocated them báwo lẹ ti affect economy àwọn aráàlú yín a ní ráìsì mélòó lẹ gbìn ní state yín àwọn dam tó wà bẹ́ẹ̀ kí lẹ fi ṣe láti gbin ráìsì láti ensure pé you alleviate the suffering of your people àmọ́ àwọn tó gbé ní wọ́n fìdí ru trailer ráìsì wọlé náà tó bá fẹ́ pin àwọn party member wọn náà máa pin fún are you giving it to the people or to your party members? So these are questions to be asked from the stage and that's my own take about it. So Bola Tinubu has not said anything wrong to admonishing the governors ẹ lọ tọ́jú àwọn èèyàn yẹn make policies that will help your people. Àwọn náà ti gbégbèsè ti wọ́n bó ti jẹ́ pé a ti ṣiṣẹ́ pọ̀ ní federal because of their policy because of the currency because of every other thing tó ṣẹlẹ̀ because of the both fiscal and monetary policy tó ti somersault. But the state has a way of remedying what is happening in their various states when it comes to local content là ń pè. So kí ló ń ṣe pa ẹ̀? So I think the president has not said anything out of place for our gómìnà gbogbo because ọmọ nǹkan tí wọ́n sọ but ọmọ tó ń dùn mí ni pé if they are not doing it why can't the presidency also come out iye báyìí la fún lẹ́gbẹ́ báyìí iye báyìí la expect kan ṣe iye báyìí náà ń gbà tẹ́lẹ̀ iye báyìí náà ń gbà ní ìsìn. ó ti gbé jáde lórí pépà wọ́n máa ń gbé jáde gbogbo bọ́bá ṣe pín allocation the only way tán fi lè mọ̀ náà nù ó ti sọ jáde nǹkan tí mo kàn rí ni pé nǹkan tí 6 naira ṣe ní 3 years ago ní 600 naira ṣe sí because of the value of the currency that's one. Then number 2 ọ̀rọ̀ tí pastor sọ̀nsìn bí wọ́n ṣe aláìtì kínní mo expect ẹ̀ tó bá fẹ́ ṣe mo fẹ́ lo Ọ̀yọ́ state as an example now mo expect ẹ̀ tó bá fẹ́ jáde fún gómìnà kó ní gbogbo orú detail yìí lọ́wọ́ fún àpẹẹrẹ kàn bẹ̀rẹ̀ láti ní database àwọn àgbẹ̀ àwọn wo ló ṣe pé iṣu nìkan náà ń gbìn àwọn wo ló ṣe pé ráìsì náà ń gbìn àwọn ló ṣe pé ẹ̀wà náà ń gbìn àwọn ló ṣe pé kàsáfà ní tiwọn àwọn ló ṣe pé ní kí ni gbogbo ẹ̀ mo expect ó ṣe subsistence farming o. à ń ṣe mistake kan a kàn dìbò ni lágbáyà ti jáde personality a kàn dìbò fún kí lẹ́ni yẹn gan ní fún wa we don't ask questions àwọn náà dẹ̀ sọ fún wa ok ọ̀rọ̀ ti rọjú dáadáa sí o fẹ́ni tó bá fẹ́ ṣe gómìnà lọ́yọ̀ state nsìn jókòó kó mú nínú ọ̀rọ̀ tán sọ yìí pé so ìbá 13 dams la ní kí ni mo lè ṣe lórí agric pẹ̀lú 13 dams yìí èmi kàn wò láti bí ni o. bó ni ó ṣe utilize nǹkan tá a ní. tí nǹkan fi rọ láti fún nǹkan ọrùn fáwọn aráàlú. ẹ gbàgbé gbogbo state yòókù pé bí state tèmi tí mo fẹ́ ṣèjọba lé lórí ni ọ̀nà wo mo fẹ́ gbà nínú àwọn ọ̀rọ̀ tán sọ yìí kò dáa kéèyàn láwọn tó ní block brain block ẹ̀dí pọ̀ nù àtó ń jáde tá fẹ́ ṣe nǹkan they don't think ahead. ok ọ̀rọ̀ ọ̀fẹ́ ni wọ́n gba akínní yìí sí o bí ìgbà tí wọ́n gba lecture lọ́fẹ̀ẹ́ lélẹ́yìí o kẹwàá jókòó àwọn industries wo la ní tó ṣe pé wọ́n produce nǹkan tó lè wúlò fún wa lọ́yọ̀ state but tó ṣe pé at the end of the day àwọn industries yẹn ò dá mọ́ awalade ní these are local industries ọ̀nà wo mo fi lè revamp ẹ̀. You now sit down you now begin to ask yourself question where am I going what do I want to do what do I want to offer my people lórí tourism kí ni nǹkan tí mo fẹ́ ṣe tí màá fi generate owó tí màá fi ráyè tọ́jú àwọn èèyàn mi do you understand what I'm saying. tó bá ṣe pa nírú àwọn èèyàn tán mọ láfọkàn síbẹ̀ tán dẹ̀ nírú èrò bẹ́ẹ̀ pé n tí mo fẹ́ lọ sí mo fẹ́ lọ deliver I want to serve you this is a very good program tó yẹ kí kálukú wọn sáré mú pẹ́ẹ̀nì mọ́ sáré jọ́ tiẹ̀ you can call pa lágbájá ìjọ mo fẹ́ rí cancel me talk to me about this ṣùgbọ́n tó ń ṣe wá ní pé I just want to contest election I want to win kí lẹ dẹ̀ fẹ́ fẹ́ oppress you want they don't have anything in mind to do for the people what they want to do is for them to just consume the commonwealth 21 dams kéwò pé kí ni mo fẹ́ fi ṣe bọ́ọ̀ mo ṣe ṣẹ́rí kí ni kan máa ń dùn mí tá a bá sọ̀rọ̀ lánàá gbà tí bàbá yìí wà ń bẹ Awólọ́wọ̀ nǹkan báyìí ló ṣe àwa ẹni tó lè ronú farther than that nínú àwọn tó ń jáde bọ̀ tí wọ́n láwọn fẹ́ contest election the only thing lẹ́kàn ni pé wọ́n kàn náwó wọ́n ṣe lo campaign káàkiri pín poster ṣe every other thing but the substance ibẹ̀ gangan
tó fẹ́ fà àwọn èèyàn kò sí. ọ̀yà làgò. gẹ́gẹ́ láago 9 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò àgídìgbò 88.7 FM Ìbàdàn. àwọn dams tó jẹ́ pé were constructed by osadep most of these dams are still there. àní àgọ́ àríwá bẹ̀ kìsì wà bẹ̀ ìgbẹ̀tì wà bẹ̀ ìgbòho wà bẹ̀ ìlérò wà bẹ̀ òkè ìgànná ìràwọ̀ ògbòrò ọjọ́ owóde ìlú àgọ́ mọ̀dù sẹ̀pẹ̀tẹ̀rí gbogbo ẹ̀ I was able to go to some of these dams nígbà tí ọ̀rọ̀ Fadama and all the rest like that I did a comprehensive documentary on some of them so I understand very very underutilized. Adẹ̀wà ní we could be practicing all season planting. ọ̀nà ìṣúgà ṣé kò sí ìgbésẹ̀ ìjìyà kankan because ọ̀rọ̀ kan lọ nílùú tí àwọn èèyàn sọ pé ìjọba ń fún àwọn ìṣèjọba òkè wọ́n ń fún aráàlú gbẹ láti wọ́n wá ń kó ọ̀hún fún àwọn gómìnà táwọn gómìnà wọn ò sì ṣe nítorí yẹ kí wọ́n ṣe béèrè mi wá nì ṣé kò sí ìgbésẹ̀ kankan tíjọba òkè lè gbé lórí state ni láti fi enforce wọn ṣe ní tó bá yẹ kí wọ́n ṣe faraàlú. ẹ ti gbà pé independent state la ní. federal state ni. àwa ládìbò yẹn wọ́n lágbára kò sí. èèyàn ló lágbára láti ṣe tó fẹ́ ṣe. àwa táwọn ń bí lásán kí ni ìjọba kí ni òkè wọn ṣe you must release the allocation for them. ẹ sọ ibo kò sí àwọn yẹn ò lágbára pé àwa. so ìjọba òkè òní ìrẹ̀kẹ́ lórí owó tí wọ́n fún state. kó wọ́n gbára wo lẹ fẹ́ ní wọ́n dìbò yẹn wọ́n ní náà. EFCC lè gbé wọn ṣùgbọ́n pé wọ́n lágbára wọn. ṣé bí wọ́n sì máa náwó tí wọ́n ń gbà bí wọ́n sì máa náà kú náà. of course àwa la béèrè náà. ṣé bí wọ́n sì máa ná bó ṣe wù wọ́n nù. bó ti wù wọ́n. because tó mọ́tò tó yẹ kó fi gbin àgbàdo sẹ́gbọ̀n tí mo sọ tó yẹ kó olùfọ̀fẹ́ ìyàwó ni ọ̀nà bó ṣe wù ní agbára òkè ṣé wọ́n jẹ́ bí student sí ẹni wọ́n ń ṣe student náà ṣé principal ẹni tó wà lókè ṣé student làwọn eléyìí ni àbí class teacher. ẹ sáwà ló wà arúgbó báyìí. no wọn kò sógo òkè irú ẹ náà là ń ṣe yìí irú ẹ là ń sọ yìí irú ẹ àwa là ń béèrè lọ́wọ́ wọn kó gbọ́. because a ní allocation tí state kọ̀ọ̀kan ń gbà ó increase sí ó lékún sí lábẹ́ ìṣèjọba yìí ṣebí tí nǹkan bá lékún sí ṣe bóyá kárí pa rẹ̀ lára òun náà. economically look at the value of the money value wà ń bẹ o. value wà ń bẹ but at the same time which if value wà ń bẹ pé what you are being given now can meet up with some of the expenses and some of the things they fẹ́ ṣe why not do it. ẹ̀gbọ́n tí mo sọ ṣẹ́rí the essence of the subsidy tí mo rí pé gọ́ọ̀mẹ̀ntì ò ṣe dáadáa tó o ní pé wọ́n gba owó lọ́wọ́ àwọn péréte tó ń gba owó yẹn wọ́n fẹ́ kó fún ọ̀pọ̀lọpọ̀ aráàlú on your removal of subsidy nǹkan pé wọ́n gbà lọ́wọ́ àwọn péréte wọ́n wá pín sí oríṣiríṣi àwọn local government àti state pé ẹ lọ́ọ́ fi tọ́jú àwọn èèyàn yín is a systemic way of sidelining the few tó yẹ pé àwọn náà make ìlú dry to benefit the majority wọ́n fẹ́ kó benefit majority but is it really benefiting the majority. àwọn tí a fẹ́ kó jàǹfààní nǹkan yìí sọ́dọ̀dọ̀ wọn. kò sí bó ṣe lè dọ́dọ̀ majority jọjọ àwọn yẹn náà. àwọn ní àná ló mú dọ́dọ̀. gọ́ọ̀mẹ̀ntì náà lè gbégbá gọ́ọ̀mẹ̀ntì wa kò sí. representative government ló. nígbà tí representative wa ṣe nǹkan kan kọ́. kò sí. àmọ́gbọ́ táwọn ìbá fẹ́ ṣe empowerment ní ìsìn wọ́n fẹ́ ṣe empowerment àfẹ́ ṣe gbogbo ẹ̀. ara ẹ̀ ní increment national assembly $1 billion tán fún wọn. so are they really utilizing it for the benefit of the people. àbí wọ́n lò bó ṣe wù wọ́n. bó ti yẹ kán gbégbà náà gbégbà. ẹ ṣe wọ́n consult àwọn èèyàn. wọ́n consult àwọn èèyàn aráàlú kó kẹ́ fẹ́ o. kí ló mú kí local government mọ̀ ní ṣé bí àmọ́ ní supervisory council for agric ṣé bí wọ́n ní department agric ó kó local government ó lẹ̀ ti rí àbá náà ò tún nílẹ̀ tí wọ́n lè dáko sí tábà ní federal government ò nílẹ̀ local government náà ò nílẹ̀. Fẹ́mi ṣé o mọ̀ pé aberration ni pé kí a má ní local government ilé ẹ̀gẹ̀ náà produce. local government ilé bí ilẹ̀ dùn sí ti yín àtàlẹ́ produce. àtàlẹ́ produce. ask them what are the major products tó ń wá láti each of these local governments. ṣé wọn ní àwọn ẹ̀ka tí o mọ̀ ṣe gàrí. àwọn tó ti àtún produce anything ṣé cottage industry wà ṣé wọ́n ṣe uptaker. ẹ̀dọ́nà wait a minute gan Ìbàdàn náà local government ìtawà Ìbàdàn náà local government ní Ẹ̀rùnmú wọ́n ní kíní tí wọ́n ní kíní low cottage industry fi ń produce gàrí ńgbà kan náà tí wọ́n ṣe látàyè nígbà kan lẹ sọ. kí ló ṣe ìgbà tí Sàràfàdé Àlì ìgbà tí sẹ́dọ̀sọ Sàràfàdé Àlì sì wà níbẹ̀ kíní ẹ̀ ń function now kí ló stop kíní ẹ̀. sẹ́tọ̀ ikú wọn sì bẹ́ẹ̀ ni òfin function mọ́. ó dà pé ìta problem ta ni pé tí gọ́ọ̀mẹ̀ntì kan bá ti dé wọ́n ń wo bẹ̀ mọ́. aloko gàrí kan níjọba àbílẹ̀ Olúyọ̀lé oko gàrí hun
ó ti wó tán. ṣé gọ́ọ̀mẹ̀ntì ló ní. ìjọba Oríyọ̀lé ló ní. kí ló ní tẹ̀ náwó sírú bẹ́ẹ̀ láti fi gbé dìde. nígbà yẹn ni o. kò ń ṣe priority Fẹ́mi. no it's not a priority. kódà Babangida lọ́wọ́ sí o lọ́wọ́ sí iléeṣẹ́ gàrí hùn lóríyọ̀lé. ọgbọ́n mi it's not a priority because interdálẹ̀ tí o supervision. bọ̀ kílẹ̀ ẹlẹ́fẹ́ ó fà wọ́n gbà tẹ́ ń bọ̀ gan. tẹ́ bèrè kan fẹ́ fà yìí. kí ni yóò ṣáà ní nǹkan tẹ no àti mistake pọ̀ tá a ṣe. ebi tẹ́ ṣe ni pé mo mistake pọ̀. ìbò rẹ ti pọ̀ jù. Fẹ́mi máa jùrù ìbò rẹ ebi tẹ́ ṣe nìyẹn táwọn àmọ́ ẹjọ́ wọn ní sọ àjẹ́ndẹ́ ìyọkàn tó fẹ́ ṣe. ìbò rẹ ti pọ̀ jù lọ bá sọ sọ òsínpé ẹ̀yin èèyàn ìgbà tí n bá débẹ̀ nǹkan báyìí ni mo ṣe kẹ́ rìkọ́dù wọn ní ọdún kan tí n bá débẹ̀ báyìí ni màá ṣe èyí tó sọ pé òun ó ṣe tó yíwọ́ ẹ̀gbọ́n sọ pé Bọ́lá lóun ó ṣe ó lóun yọ sọ́mísì oṣù pẹ̀ ìgbà tó lóun yọ àní kó mọ̀ yọ o àní ó yọ ni o nígbà ó yọ tán ló gbogbo wọn náà wọn làwọn yọ gbogbo wọn náà làwọn yọ o Peter Obi sọ pé wọn yọ Àtíkù náà sọ pé wọn yọ. àwọn táwọn pọ̀ wọn sọ ní pé yẹn. refinery gan tá ti kú ló ń fẹ́ ta àwọn ẹni gan láwọn máa ta wọ́n ti sọ pé kán ta báyìí. so we don't ask them kí lẹ ọ̀nà wo lẹ fẹ́ gbégbà ṣe tó yìnbó bá sọ nǹkan tẹ́ bá ní we are going to improve the economy wọ́n sọ fún pé how are you going to improve the economy. bọ̀tẹ̀ dúnà ó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì gan mọ̀ fún scorecard. ok tani ọmọ akẹ́ ẹ máa gbọ́ the first 6 months ní tá a ṣe ni lórí àwọn sectors yìí o eléyìí láti ṣe the second one wọnú kínní Ọ̀yọ́ state wà nù Google lọ ṣe kínní Ọ̀yọ́ state Google ẹbọ máa ń ṣe Ọ̀yọ́ state update ẹbọ update wà lọ́dọ̀ ẹ má ṣe Ọ̀yọ́ state update inú kan jókòó ministry o ṣe ministry wa sọ ni ṣe bí ministry yà kí nínú ìṣe propaganda ni. ọ̀nà speaker ẹ̀sọ̀ ọ̀kan láìpẹ́ ẹni kò sí tí ó burú jù tí ìjọba àbílẹ̀ kọ̀ọ̀kan bá ní tí wọ́n ń pèsè. sátìsì tó ní. even àwọn tó jẹ́ ọ̀bán ṣe gbọ́ ẹ wo Lagos state náà wọ́n lọ sí Kebbi wọ́n lọ Lagos state government. àwọn tó jẹ́ ọ̀bán ẹ lọ gbalẹ̀ lọ́wọ́ ẹ lọ gbalẹ̀ lọ́wọ́ Kìṣí ẹ gbalẹ̀ lọ́wọ́ gbogbo kan fún yín lẹ̀ kó jẹ́ kó ọ̀rọ̀ yín kẹfì dáko. kì í ṣe housing estate yìí o àní ilẹ̀ tó ṣe pé wọ́n dá housing estate kọ́ mò ń sọ housing estate kọ́ o. gbogbo kíkà ṣúná ti wó tán ti gba housing estate. In Ghana, you dare not burn cocoa tree. Ẹ̀dùnú ṣé even permit me ṣé ní south west níbi abọ́dọ̀ mọ́ kígbe pẹ̀lú lẹ́tọ́. ọ̀rọ̀ bí nǹkan ṣe ọ̀rọ̀ bó jẹ́ ṣe wọ́n ní ìsìn kò ní solution. ó ní wọ́n tún sí bọ́dà rẹ̀. sáàsì ṣe sá. èmi ní ṣe ni. àsáwọn tó ẹ kó ṣe ó sì ṣe. bẹ́ẹ̀ calm down. tó bá ń gbọ́ nǹkan tá à ń sọ lọ́wọ́. ebi tó bá gbọ́ nǹkan tá à ń sọ lọ́wọ́ ó yẹ kán lè ṣe. Do you know something in a very sane society? Bá a ti ń sọ̀rọ̀ yìí ṣé o gbọ́n tí mo sọ fún ẹ àwọn tó wà ní government they will call in because this is so commissioner for Greek speaking gbogbo nǹkan tí ẹ sọ yìí àti gbọ́ àwọn nǹkan tá a ṣe rè they will work towards it and ensure nǹkan pè ní pragmatic approach to governance. ẹdùn ẹjọ this is Ọ̀yọ́ state àbí nǹkan wo ni gọ́ọ̀mẹ̀ntì ń kó wá bí èrè oko tára ló ń rà gan. ṣe ń béèrè lọ́wọ́ mi. no èmi ń fi èyí kọ́ ara lè ń gbọ́ mi àwọn yẹ pé ojú wa lè mọ́tò àwọn mi lè lọ pé àìwá ìjọba ni ẹ gẹ́tẹ̀ àkàkà ẹ gẹ́ ìjọba iṣu ìjọba ewo ẹdùn ẹtẹ I'm from Osun state o ojú mi ò tó ibẹ̀ yẹn. kí ló tó ju yín ò tó. kò tó wọn. mọ̀ tó bá jẹ́ pé tòṣèlú ojú yín ò tó bẹ́ẹ̀. of course. tìjọba ojú yín ò tó. kódà nǹkan tẹ sọ yóò mú mi béèrè àwọn béèrè kan lágbára lọ́wọ́ àwọn èèyàn lọ́sùn kí ni nǹkan tíjọba gangan pro èkó sì à ń sọ̀rọ̀ pé KB rice lákẹ́bù tí wọ́n ń gbé jáde ṣe parí rice látọ̀dọ̀ wọn sì wọ́n dẹ̀ ní farmers market. sọ wá ní kírẹ́sì wọn wálé. ẹ máa gbọ́ farmers market. báwo ni àjọ ń ra. irọ́ àjọ ra nǹkan kan náà ẹ ti jẹ́ ti rà lẹ́kọ̀ọ́ ní. ẹ jẹ́ àwọn tó wà lójú òpó Facebook wọ̀ sọ̀rọ̀. ẹ sọ̀rọ̀ èlò náà rà lẹ́kọ̀ọ́. ẹ jẹ́ ń gbọ́ wa lẹ́kọ̀ọ́ ẹ sọ yẹn ra ráìsì. ẹ jẹ́ ń gbọ́ wa ń bàdàn ẹ sọ yẹn ra ráìsì. ṣẹ́kẹ̀tẹ̀ kí ló wà fún pé ọ̀rọ̀ afẹ́gbéwọlé àgbéwọlé ọ̀rọ̀ pé local content kò sí níbẹ̀ local production ó wà dúdú. no ṣe kó ló tiẹ̀ sọ ṣe lákẹ́bù ṣe pé lákẹ́bù wọlé. ẹ jẹ́ ń wò wá lẹ́kọ̀ọ́ èlò lẹ́yìn ara ráìsì. sátìsì kẹjẹ tiẹ̀ wò láti bẹ̀rẹ̀ náà. kéjì díẹ̀ ẹ̀yìn ti Ìbàdàn èlò lẹ́yìn ara ráìsì. ẹ tiẹ̀ tó kó tiẹ̀ wá sí pé kókò ní Ọ̀yọ́ state ṣe o kókò l'Ọ̀ṣun ṣe o ẹ máa gbọ́ Ọ̀ṣun ṣe kókò. kí ló dé tẹ̀sán táàgì Ọ̀yọ́. ibi tí ń gbé ni kókò kè irú lọ́dọ̀ wa lọ́sùn sí tí gọ́ọ̀mẹ̀ntì wa bá fẹ́ ṣe if you go to Ọ̀yàn the way tó ṣe ń gbin ànàmọ́ bẹ́ẹ̀ gọ́ọ̀mẹ̀ntì ẹ lè gbalẹ̀ lọ́kẹ́ fi gbin ànàmọ́ tó bá ṣànàmọ́ nìkan lẹ́ ń produce pé
Ọ̀ṣun state government kódà wọ́n kó ànàmọ́ wá síbi oko wọ́n fi ṣe chief kó sì tẹ̀lé ṣe ànàmọ́ tútù wọ́n ní ànàmọ́ tútù. ajá ànàmọ́ tútù náà gbogbo olú yẹn à ní nǹkan kan tó jọ kò sí ó mà ṣe o kò sí nǹkan kan tán produce not even ìrèké wọ́n ní problem o wọ́n ní problem o kò sí ebi ni wọ́n produce ìyàn in fact suffering ṣe understand tí mo sọ. nǹkan náà dẹ̀ nìyẹn. propaganda. tí yẹn bá ní wọn produce nǹkan àsọgbọnú ni. I'm so sure pé kì í ṣe tààrà láìsí bí wọ́n ara lẹ́kọ̀ọ́ no kò lè jẹ́ bẹ́ẹ̀. tí wọ́n fèsì o wọn lè ṣe. rice in Lagos State as at Wednesday in Agbara side is 67k. a ní o lè jẹ́ the same thing. ẹ máa gbọ́ ẹ máa sọ Agbara ni mo mà Agbara. Ọlásùnkànmí ẹ máa gbọ́ Ọlásùnkànmí Jímọ̀ wọ́n ní ní Agbara 67k wọ́n ní ní Àlímọ̀ṣọ́ 79k the same ẹ̀wọ̀ lọ́wọ́ 100. ẹ máa gbọ́ ní sùúrù ẹ̀yin èèyàn wa ń bàdàn ẹ̀yin èèyàn wa lọ́yọ̀ state Abíọ́lá Ọládìtì Ọláòṣèpín ara Ọláòṣèpín wọ́n ní ní Ṣakí Ọ̀yọ́ state zani Ṣakí ẹ̀rọ ìkírun ni ó yá wọ́n ní 55,000 naira. 55 ọmọ tó burú tó bá ra ráìsì kóńgò mẹ́fà Ṣakí tó bá ń gbébọ̀ tó dé kò yìí kíní yóò mú ọ o àwọn kọ́sítọ́ọ̀mù ó mú ọ wọ́n lo ímpọ́ọ̀tì ráìsì. láti bò. tó bá mú láti Ṣakí rẹ tó bá the prince ẹ̀sìn ni wọ́n mọ̀ lọ́gbọ̀n. tó bá mú láti Ìgbòho tàbí Ìgbẹ̀tì tó gbé gbà kò yí kankan dé bẹ́ẹ̀ wọ́n mú ọ lọ́nà. ẹ̀sìn ni wọ́n mọ̀ lọ́gbọ̀n. inú Ọ̀yọ́ ṣe tinú o wọ́n náà sọ pé 40 kilometres to the border lẹ́gbọ́dọ̀ mú yàn o ní ráìsì Ṣakí kò gbé débi. honourable speaker the prince wọ́n ní ní Kìsì Ọ̀yọ́ state zani Kìsì wà. bẹ́ẹ̀ ni good. fóònù mi mọ̀kànlẹ́ mọ̀ sẹ́ni mẹ́sẹ̀gì sí i orí comment section lágídígbò mọ̀ ní the prince wọ́n ní ní Kìsì wọ́n ní 57,500 Ọ̀yọ́ state zani. Adesina Mr Adesina wọ́n ní rice ní Ọ̀yọ́ state níbo lọ́yọ́ state wọ́n ní 80k. níbo. Ọ̀túnba Scavi Lagos state at Lekki wọ́n ní rice very cheap wọ́n sọ iye táwọn ń tà la fẹ́ mọ̀ ní Bódìjà wọ́n ní 70,000 wọ́n ta rice ṣé lóòótọ́ ní Bódìjà ń bàdàn. ẹ dákun ẹni wọ́n ní Agbara is close to ẹ tó kọ Bódìjà BM Gold lọ́kọ́. ẹ rí i pé BM Gold. Agbara is close to border. Agbara lẹ́kọ̀ọ́. wọ́n ní 85k ni wọ́n ta rice ń bẹ̀. Agbara náà la sọ kó sun bí kí àwọn kì í ṣe. wọ́n ní ní Ẹ̀pẹ́ as at Friday níjẹta wọ́n ní 95,000 naira ní Ẹ̀pẹ́ ìyẹn tún wọ́n. ìyẹn wọ́n Ìbàdàn rice at Gbági 80,000 naira. bó ni ráìsì Bódìjà àti ráìsì Gbági ti yàtọ̀ síra wọn. bó ni ráìsì Àgbàrá àti ráìsì Kìsì ṣe. ibi tí mo mọ̀ nù. ibi tí wọ́n bá gbogbo àtẹ́lẹ̀ tẹ̀ mú wọn yóò ṣe ìbò tí kọ́sọ̀mù. we are having problem with a rice dealer not government ṣé lóòótọ́ ni. pásítọ̀ sọ lẹ́ẹ̀kan náà pásítọ̀ sọ lẹ́ẹ̀kan. engineer Amin Ọmọtọ́sọ àwọn sọ bẹ́ẹ̀. ọmọ tí gọ́ọ̀mẹ̀ntì ṣe ń gbáyé bọ̀ Kamil Ọmọtọ́sọ ara Amin. wọ́n ní Kóńgò ìjọba nígbà náà. ìsìn náà wọ́n ní náà ní Kóńgò. kò sí Kóńgò ìjọba. ẹ̀sìn náà mo gbọ́ òun wọ́n ní níta ẹ̀fọ́ wọ́n ní Kóńgò ìjọba tó lè fi. Gbági àti Bódìjà. o lè fi Kóńgò o lè fi ní omi gbóná o lè yọ kándù sí o lè gé létí ìwọ́n tó bá ti gé létí bá mú ọ báyìí ó níbi tó ń lọ wọ́n ní Kóńgò ìjọba. nígbà yẹn tí wọ́n gbọ́ tí mo sọ pé wọ́n dẹ̀ ní wọ́n ti máa ń lọ sí market tí wọ́n lọ wọ ọjà tó ń kálukú ń tà àwọn CSS nígbà yẹn wọ́n ní wọṣọ gan tí wọ́n lọ. tí wọ́n lọ inspector. ṣùgbọ́n that is government. kí ló wá amáyé yẹn lọ. even with the price it has gan ó sì wà insulting ipa ara rice ní 80,000 ó ti pọ̀ jù gan even 80-60 gan pọ̀ jù. rice ò gbọdọ̀ pátápátá pọ̀ ju 15,000. rice yẹn gan sì pọ̀. you look at the inflationary rate. ọ̀nà ìṣúká dáhùn béèrè mi o. kí mo wí. Bódìjà àti Gbági nínú Ìbàdàn. no price wọn yàtọ̀ síra wọn. the same thing is Lagos náà lè kó Agbára Ògùn state. no here in Sanyo. èló Sanyo. ní Sanyo 85,000 naira ni wọ́n ń ta ráìsì báàgì kan ní Sanyo. oṣù kínní yàtọ̀. ní Kire lọ́dọ̀ àwọn kọ́mìrìfẹ́mi Babalọ́lá lọ́sùn 75,000 wọ́n ní wọ́n ń ta ráìsì. kò gbọ́dọ̀ kó tó ti pọ̀ jù ń bẹ̀ yẹn inú gbó ni gbogbo bẹ̀ yẹn gbogbo ọ̀dọ́ wa yẹn ọ̀dọ́ wa no agrarian community lọ́dọ̀ wa. okay honestly agrarian ò ní pè ní gbó. kí yàtọ̀ láàrin gbó àtàgbé. ní Niger state agrarian community. ẹgbọ́n Niger state 83,000 naira. ni wọ́n ń ta lọ́dọ̀ àwọn. ní Niger state. no omi wa
omi Cameroon ló fẹ́ gbé lọ. lẹ́sìn mọ́ lẹ́sìn lábẹ́ òkúta. èlò 65,000. ó súnmọ́ bọ́dà àti pé gbogbo ibì kan wà tó já sí Togo lọ́nà bẹ́ẹ̀ gbogbo bẹ́ẹ̀ kò yẹ kó gbogbo tẹ̀sán gan kò yẹ kó tún ọ̀nà. ìgbẹ́tì nǹkan. ìgbẹ́tì náà ó súnmọ́ bọ́dà náà. ó súnmọ́. bí 60 wọn mọ̀ tàbí. 57 wọn mọ̀ ni wọ́n tàbí. tó wà lè gbé láti gbẹ̀tì o lè gbé débàdàn lẹ́lẹ́ wọn. ìyẹn ni ẹ máa gbọ́ ìyẹn lọ́ọ̀ kí state government tó wá ṣiṣẹ́ lé lórí. wọ́n mú ọ lọ́nà. wọ́n máa ṣe ra nǹkan láti Kìsì tí mò ń bọ̀ sí Ìbàdàn tẹ́wàá dábí. bí tíṣà bá ń bọ̀ tíṣà tó ń tíṣì ní Ṣakí tó bá ń bọ̀ bọ́dà tó gbé ráìsì fáwọn ọmọ ẹ̀ sọ́ngbọ́n yóò ṣe kókó òkú abẹ́ síìtì báyìí. That's an aberration na wọ́n lè ṣe níjà láti Kìsì. within Ọ̀yọ́ state. the same governor tó wà lọ Ìbàdàn ló wà Kìsì. ẹ sọ fún immigration àwọn kọ́sọ̀. báwo ni immigration ṣe lọ́wọ́ lọ́yẹ̀ dúró ń bẹ̀. what kind of policy is that. tí wọ́n bá ráìsì ní Kìsì ní 57,000. ọ̀ lè gbé débàdàn. tí ì ṣe pé ń gbé lọ Togo tí ì ṣe Cameroon nínú Ìbàdàn. o ti ọmọ tó pé. ṣé bọ́dà wà láàrin. kò sí. o lè gbé débà wọ́n mú ọ lọ́nà ní pé mo lè gbé ráìsì bọ̀. ṣé àárín ọjà rẹ ti ń ká mú owó ní àárín ìgboro ní kọ́sọ̀mù gbé. ó yẹ kí state government ti ṣiṣẹ́ lórí ṣé ìbẹ̀rẹ̀. àárín ìgboro ní kọ́sọ̀mù gbé. èwo la fi bí pààyàn. sọ́ngbé lọ lé ni. lọ́ka lọ sí kinní báyìí tá a rí ráìsì ọjà àwọn ẹ̀mọ́ra wọn gbà lọ́nà. mo gbà lójú ọ̀nà. ẹ máa gbọ́sẹ́ tá a lọ fún holiday lásán ká mọ̀ rírà kéèyàn má tiẹ̀ wá pé mo fẹ́ ṣeré lọ rí ọ̀rẹ́ mi kí n ra nǹkan bọ̀ gbígbé yẹn lọ́jà náà ní nàìjíríà ra nǹkan bọ̀ ẹ̀sìn ni wọ́n mọ̀ gbé mọ́ lọ gbogbo yẹn lájọ mọ́ o. pé mo náà ń kó lọ wọ́n tẹ̀lé àwọn ìyàwó àwọn kan tà. of course wọ́n ní sọ́ọ̀bù kíní kíọ́sì bá ewo lẹ̀ má fi pàánù Kọ́mìrì Fẹ́mi kálukú wa wọ́n wá ju kó bí owó lè lórí ìyàwó wa ń yọ̀ ọ̀kẹ́. Kọ́mìrì Fẹ́mi. nídìí ká béèrè pé sẹ́wọ̀n lọ́kọ yín ṣe ẹ̀ ti mọ̀ pé uniform mò ń gbọ́ ẹ̀jẹ̀. Kọ́mìrì Fẹ́mi. ẹ̀ ti mọ̀ pé sẹ́wọ̀n uniform ni. sẹ́yìn ní fídíò àwọn tẹ̀sán. Kọ́lá ọ̀rẹ́ ok bó ṣe of course ọ̀rẹ́ wọn Kọ́lá. wọ́n ta rice now. ok Kọ́lá yẹn iṣẹ́ wo lọ́rẹ́ yín. ayé náà ń dekun sẹ́gbẹ̀ẹ́ ni ẹ ló kó lápá àlàyé rẹ okùn kékeré kan wà ní yúnífọ́ọ̀mù ọmọ ọlọ́mọ. ok so táwọn máa lò nìyẹn pẹ́ ní bá ṣe ó ti dáa tó bá ṣe pé táwọn máa lò nípẹ́ tí ń ṣe é ní pẹpẹ ṣe é pé ṣe ò lè ní yẹ́wà. gbági gan nínú gbági gan 72-74 ni wọ́n ń tà so price yẹn gan tiẹ̀ dúró sójú kan kálukú kan tàn tó wù. kó tí o lóde pé ń wọ̀nyẹn 72 gan wọ̀nyẹn lọ́rùn. níbo ní jẹ́ ìjẹun very close to border. Ogun State ni ẹ. price of rice is 58,000. but to take it to Ibadan is a problem. ìyẹn ló yẹ kí state government ó ṣiṣẹ́ lé lórí. ara àwọn nǹkan tí wọ́n sọ pé custom wàhálà tó ń jẹ́ kí rice wù. artificial kìnìtàn sọ gan. artificial scarcity náà gbọ́ tó bá gbọ́ tó bá ti wọ́n ti bọ́dà wọ́n ti mú wọn. so ìjọba gán lè ṣe wọ́n ti sọ́ọ̀bù rice rẹ̀ báyìí wọ́n ti mọ̀ pé wọlé. because custom lè wọlé kan lọ kó rice inú sọ́ọ̀bù wọ́n ti kó rice níbẹ̀. wọ́n kọ́ ní ọjàba wọ́n kọ́ níbẹ̀ ètò ìdílé lọ kó ní Katsina wọ́n dà padà fún wọn. even baba senator Fadausi ó ní pé ńgbà tó ń wà ní kọ́sọ̀ ó ní ẹ̀mí ló lẹ́ẹ̀rí táwọn wọnú ṣọ́ọ̀bù lọ ń kánò tá lọ kó ráìsì. ọjọ́ ti ń lọ ọ̀dọ̀ àwọn tí mo kọ́ ṣe àdìgbà ẹlòmíì ò bá kó nǹkan lára ọlọ́mọ jòjú ó fọ́. irọ́ kò lè fọ́. ní Yorùbá ok yóò fẹ́ gbọ́rẹ̀ gbé báyìí lẹ́ka gbẹgbẹ tọ́. Kọ́mìrì Fẹ́mi Babalọ́lá. wọ́n gbọ́ nǹkan lẹ̀ fún ọ. Kọ́mìrì Fẹ́mi. iṣẹ́ wọn náà ṣe o. Kọ́mìrì Fẹ́mi Babalọ́lá. ẹ wọnú ṣọ́ọ̀bù lọ láti lọ kó ráìsì due process kẹ́ wọnú ṣọ́ọ̀bù lọ. due process. kí ni ìyàtọ̀ láàrin ẹni tó gbọ́jú window wọlé àti ẹni tó wọlé lóru tó gbanú. ìbọn rẹ̀ ló fi gbà wọlé. ìbọn ló sì fi wọlé lọ. ìbọn náà fún wọn. lọ́wọ́ ẹ wá ní kan náà. lálẹ́ ni o lálẹ́ ní tó lọ kó. ẹni bá sẹ́ni ráìsì lẹ́lòmí ò fẹ́ gbé àdó ní ògbé. bàbá èlùbọ́jọ́ kọ̀ọ̀kan pé yóò kú síra rẹ̀ lójú òun lọ tiẹ̀ nù. Najim Dean wọn làwọn tún sọ Najim Dean Bello wọn làwọn tún sọ pé 57,500 wọ́n ń ta ráìsì nígbẹ̀tì àti kó wọlé náà ní. ìgbọ́tọ̀ àti mú dání àti kó wọlé bọ̀ àti rà dání àti rà dání nínú Ọ̀yọ́ state within Ọ̀yọ́ state. àti rà dání tíyẹ̀ bá rà ní iye yẹn níbẹ̀ tó bá yẹ débànà kò yẹ kó tó sẹ́wọ̀n. baba I am pretty very sure wípé àwọn custom tá à ń sọ yìí agolo ra rice bẹ́ẹ̀ ń rà wálé. ní ọmọ lè mọ wọn o. ẹnẹ
mo ń rà á kàn rà á. tọ́ba ọ̀nà mọ́tò wọn lè mọ torí pé mọ́tò tí wọ́n ló wà can you imagine. bí a ti ṣe láti jẹ. bí a ti ṣe láti jẹ o. ọ̀nà ìbú spika kọ́mi fẹ́mi wà lọ́la ẹ̀jẹ̀ á wo ìròyìn eléyìí ẹ̀jẹ̀ á wo ìròyìn yìí. Yorùbá wọn ní nǹkan tá a bá fi ọ́ bàjẹ́ wọn ló ní bá a ti ṣe ikú tó sì ń gbójú bá ẹni wọn ní òwe ńlá ló ń pa fún ni òun kan wà ń bì í eléyìí tọ́ yẹ pé ńṣe ni mò ń kọ ha ní tó báyìí mú adúrú àwọn èèyàn báyìí àwọn èèyàn tí wọ́n pọ̀ tó báyìí tí wọ́n dolóògbé láàrin ọdún 2.5 2.5 years nǹkan ti yán o lórílẹ̀‐èdè. níbo wọ́n ti dolóògbé níbo wọ́n ti dolóògbé. wọ́n ní àwọn ìjàmbá ọkọ̀ tí ń wáyé yíká orílẹ̀‐èdè Nàìjíríà wọ́n ní láàrin ọdún 2.5 2.5 years ẹgbẹ̀rún 13 èèyàn 13,340 àwọn èèyàn òní wọ́n gbẹ̀mí mì níbi ìjàmbá ọkọ̀ ìwà amúmirántí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Àgídìgbò níwájú Àgídìgbò lánàá àwọn mọ́tò kan ń bọ̀ láti Ìlọrin lẹ́nìkan ti ń bọ̀ ní mọ́tò yẹn ti ń bọ̀ ẹnìkan kúrò ní General Gas ìṣẹ́jú méjì tó kúrò ní General Gas oníjàmbá ọkọ̀ ń wáyé ẹ tó bá tọ ọ̀nà yìí lánàá láti bí aago 2:30 sí bí aago 6 ìrọ̀lẹ́ ọ̀nà iwájú Àgídìgbò yìí ó di pani láàrin wákàtí 4 lọ́nà ẹ fi di pa 4 hours láàrin ọdún 2.5 kọ́mi Fẹ́mi Balọ́lá láàrin ọdún ó lẹ́wọ̀n lójú òpó Facebook Àgídìgbò 88.7 FM láàrin ọdún 2.5 èèyàn ẹgbẹ̀rún 13 ó lé dáadáa wọ́n gbẹ̀mí nínú ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ tó ń wáyé yíká orílẹ̀ Nàìjíríà níbo là ń lọ lórílẹ̀‐èdè ẹ wá dúró ẹ̀mí tó ṣòfò dànù láàrin ọdún 2.5 lórílẹ̀‐èdè yìí kọ́mi Fẹ́mi Balọ́lá honourable speaker olè ń wò àwọn tí wọ́n kò ní lọ ni àwọn tí wọ́n kò ń lọ ni wọ́n ń lọ sẹ́kọ̀ọ́ ẹni tó kù ní General Gas bóyá ọjọ́ ní ń lọ the first part of it ni pé àtọkọ̀ àkọ́kọ́ àtọkọ̀ ẹ̀kejì ọkọ̀ àkọ́kọ́ ìdílé kan ló wà ń bẹ̀ tó kù ní lọ ni ìyókù gbọ́n ọkọ̀ wọn bàjẹ́ tán àwọn tó kù ní General Gas ìdílé kan náà làwọn náà bó o láàṣẹ dẹ́kun irú àwọn ìṣẹ̀lẹ̀ yìí. ṣe rí ọ̀nà tó ń ṣe lọ́wọ́ yìí tá à ń sọ yìí ọlọ́mọ ṣe ní trap ikú negligence ó wà on the part of our people máa fún ilé example about a week ago ẹnìkan pè mí wá sínú Bódìjà pé kí n wá wọn fúláwọn fẹ́ fi nǹkan kan mi ní express níbi ìyànà Bódìjà gangan mo rí tírélà tán páàkì wọ́n ń já ẹrù àwọn púpọ̀ yẹn òkúkú dá wa mọ̀ àwọn adẹ̀rán ṣe surveillance wa lọ wọ́n ń já ẹrù àwọn ẹrù tí wọ́n ń kó wá tó fẹ́ lọ tà nínú Bódìjà ojú títì yẹn náà páàkì sí ṣé ráwọn tó bá fẹ́ rí náà kọjá tó fẹ́ fóònà ẹ láti wò dáadáa because kìíní ẹ̀ ti block view wọn obstruction ló wà so wọ́n láti ó ti block wọn àti wá rí náà kọjá yẹn. driver tó wakọ̀ tí ń bọ̀ láti lọ ẹ bí ṣe ń sunkún bíi tótó kódà ó fa sọ̀rọ̀ ya mára rẹ̀ lọ́rùn ni torí mọ́tò òun Ọlọ́run ló lè gbé dìde. so ẹ̀mí èèyàn wá kó wọ́n secure ẹ̀mí èèyàn nípa the way tá a ṣe ń park mo wá ti lọ bá àwọn otma àtàwọn road safety kọ̀ọ̀kan ipe kanjọ kan bá mójútó ìyànà Bódìjà kan tírélà tó fẹ́ jẹ́ ẹrù sínú Bódìjà kán má dúró sójú títì bẹ́ẹ̀ mọ́ kán sọ di pé kán máa mú wọn because àwọn tó ń pé wọ́n ti ṣe overhead bridge fún wa so àwọn tí wọ́n ń rìnà kọjá bẹ́ẹ̀ tó fẹ́ fún ọ̀nà ó difficult fún wọn láti fún ọ̀nà because wọ́n ti block view wọn so irú yẹn tẹ́ni accident bá ṣẹlẹ̀ ń bẹ̀ àwa fúnra wa la fà á nítorí pé ibi tán àwọn nǹkan tá à ń ṣe yẹn kò dáa mo ti lọ bá wọn pé kájọ kan bá mójútó bẹ́ẹ̀ yẹn náà ẹ wá wo ọ̀nà yìí ọlọ́mọ ṣe ní death trap fún yàn ẹ wo orun tó ṣẹlẹ̀ níwájú Àgídìgbò lánàá tá à ń sọ yìí bẹ́ẹ̀ lọ ẹ wá wo iye nọ́mbà àwọn èèyàn tẹ́ sọ pé wọ́n gbẹ̀mí mi tí wọ́n bá ikú pàdé níbi ìjàmbá ọkọ̀ èyí tó ṣe pé a lè avoid ni we can avoid it àpèsè náà kò ń ṣe pé kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ọ̀nà ti dá eré tẹ́lòmíì sá ṣẹ́mọ̀ tá a máa wo causes of road accident eré sísá náà wà lára ẹ̀ àti pé títí tí ò bá dá títí èlé ìdá ó yọ ó fine eré sísá. ṣùgbọ́n títí tó yẹ kí. ẹ ṣe pé wọ́n ṣe the other side náà àìtí ìparí the other side yẹn in ló fà á tí wọ́n ṣe ń gba one way tán gbà yẹn one way tán wọ́n gbà yẹn kò wá require eré sísá ó require pé kan dúró dé ẹ wá wò pé àwọn ọlọ́pàá àtàwọn agbófinró wa ó yẹ káwọn kọ̀ọ̀kan mọ̀ wà lọ́nà láti lè mọ̀ fún ọ ní límìtì eré tán lè sá ó lè ṣe eré sísá ló faru eléyìí tó ṣẹlẹ̀ yìí tí wọ́n fi rí jàmbá overtaking
bí ká fẹ́ ọ̀nà tó kéré yẹn tó ṣe pé ọ̀nà tí mọ́tò ń pín gbà ọ̀nà tó ń pín gbà tẹ́yìn tó fẹ́ expressway nítorí kíni bó lẹ̀ ń sáré lọ now ta ló lè sáré lọ mọ́nu gbogbo wọn sí ilẹ̀ ẹlẹ́ni yẹn fasoya tó ń sunkún yẹn ẹkún ọ̀dẹ̀ tó mọ́tò sí ẹkún owó délé mẹkáníìkì ẹ̀gẹ́jẹ̀ kò sí omijé ojú mi ń béèrè àánú rẹ̀ bí mẹkáníìkì kan bẹ́ẹ̀ bá ti ń dọ̀nà lẹ́mọ̀ kó owó lẹ̀ ẹ̀yẹ bá sunkún ìbọn àṣẹjẹ panẹ́bítà gbowó yẹn kí ló fẹ́ lé wa. wọ́n ti gbowó ń géètì. wọ́n sì gbowó. wọ́n ti ra pààtì. ṣẹ́gẹ́jẹ̀ àbíjọ́ bó bá ṣe fẹ́ ra àwọn ará gé pé ká bá àwọn rẹ̀ kéékèèké gbogbo ẹ̀ nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹ́gẹ́jẹ̀ gbogbo ẹ̀ wọ́n lè rẹ́ ń bẹ̀. so ìjọ ó yẹ kí kán fura kán make sure pé kò sí ti ń kán wa lé lójú dé gbàmọ̀ sáré that is it. now let me tell you something. Sherry, the problem is not in our stars but in ourselves. Most of the road accidents kì í ṣàmúwọ́ ọlọ́run o kì í ṣe èdè o reckless behavioural attitude àwọn drivers náà kún o irú tí ìtọ́jú tó ṣẹlẹ̀ kó ṣe pé títí ò dáa o ṣé nǹkan tí mo sọ fún yín àwọn factors kan wà tó responsible fún ẹni eré overtaking irú bẹ̀ yẹn mo bọ́ láàárọ̀ mo rí báwọn mọ́tò tí ń overtake farafara ibi tí ó yẹ kán overtake tí trailer ń bọ́ lọ́ọ̀kan. Why can't you be patient enough láti drive diligently reasonably sensibly kó fi débi tó ń lọ number one yẹn. Number two ó ní pé wọn kì í ṣe breath test lọ́dọ̀ wa ń bì kẹ́kọ̀ọ́ máa ṣe breath test ni tí jí àdẹ́wọ̀ fún ká máa mutí kéèyàn tó drive a lot of accidents náà ní òní ṣẹlẹ̀ a lot of accidents ni. Number three MOT táwọn èèyàn gbà wọn débi tán ti ń ṣe test MOT tán fi ń issue MOT fún mọ́tò ó lè dẹrú ẹ̀wò UK àwọn táwọn UK ń gbọ́ mi MOT mọ́tò ẹ wà lọ sí registered garages ibẹ̀ ni wà tí kọ́kọ́ lọ ṣe test náà or designated garages kí tó lè fún ẹ ní MOT but àwọn mọ́tò wọn bí iye gbogbo ló ní MOT tán gbà mọ́tò tí táyà ń lọ báyìí ọmọ tí ó mọ̀ lọ àwọn mọ́tò kan kó yan rìn títì nísìn táyà wọn kàn ń jó kiri báyìí ni tó lè fò yọ at any time àwọn mọ́tò kan àti òtí ẹ̀ lè rìn títì mọ́ tó yẹ pé sí náà wọ́n ṣẹ̀ níwèé MOT ta ló issue MOT fún wọn. So we are talking about high level of corruption láàrin àwọn so-called traffic management kìnìún agencies wa. Tani tó wá ti wá di ọwọ́ alẹ́ bẹ́ẹ̀ nísìn ẹ̀rọ àwọn èèyàn tí wọ́n wá di ẹrù wọ́n di sókè ṣẹ́jọ́ ṣé FRSC ló ní kán di ẹrù sókè wọ́n wẹ̀ pé FRSC wọ́n ti close ní 4:30 VIO ti close ìrọ̀lẹ́ báyìí ni wọ́n wá di ẹrù ẹ wàá rò pé ilé gogoro ló ń lọ lókè àwọn èèyàn dẹ̀ wà nú ẹ̀ wọ́n ẹ̀ tẹ́ fi lọ gba mọ́tò tó di ẹrù tó fi jẹ́ pé wọ́n di ẹrù mọ́tò àmọ́ fì báyìí yóò mọ̀ fì báyìí accident ó prone to accident. So most of these things ṣẹ́rí ineptitudeness àti àìbìkítà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn olófà mo wọ mọ́tò kan tó yẹ pé driver ṣe ló ń tẹ bíríkì bẹ́ẹ̀ ń tẹ bíríkì báyìí láti bẹ́ẹ̀ lọ Èkó ní wọ́n sọ pé bíríkì yìí ò mọ mọ́ ṣá mo sì wà wájú àdúrà mò ń gbà ṣe tó ṣe ṣìdúró lọ́nà òkè báyìí wọ́n bọ́lẹ̀ ni mo ní èmi ò tẹ̀lé ọmọ o mo lówó tí fi wọ mọ́tò àwọn àánú ọkọ̀ ní kílódé mo ní bírèkì bàbá yìí ò dáa ó dẹ̀ sọ fáwọn ará so condition mọ́tò tọ́pọ̀lọpọ̀ ń gbé jáde ọ̀dà ẹ̀ẹ́dẹ̀ lè wọ mọ́tò ìgbàgbọ́ la fi wọ mọ́tò kó wọ mọ́tò wòrò kó wọ ní anywhere ní ìsìn garages ó ní bẹ́ẹ̀ lọ́wọ́ driver pé driver license yẹn ń kọ́ àbí ẹ̀ mẹ́rin ló béèrè pé driver where's your driver license. ṣé mọ́tò yìí ní bírèkì. are you accredited to drive. kò sí tó béèrè nígbà bá dọ́dọ̀ láwọn ọmọdún wèrè driver tó wa mọ́tò. so many people license wọn how do they get their licenses kí ni ìwà multivarious o bọ́ọ̀ ló ti gba license tó ń gbà níbo ló ti gbà á. ó kàn kọ́ mọ́tò lábẹ́ kọ̀ǹdọ́ kan òun náà dẹ̀ di pé wọ́n mú license wà bá ń lé àti pọ̀pọ̀lọpọ̀ lẹ́sẹ̀sì 200 and 100 tàbáyì tábà ti dá wọn dúró wọ́n lọ nìyẹn. So most of these things are very systemic rot ni no is a systemic rot institutional failure ni because everything still boils down on the agencies tán mójútó ojú ọ̀nà ìrìnnà àti àwọn awakọ̀. So government needs to do something drastic about ẹ̀mí tó ń ṣòfò ó ti pọ̀ jù that's it. 13,000 ó tún lé dáadáa láàrin ọdún méjì àbọ̀ ó lágbára. ọmọ ní wọ́n mọ̀ wá àtẹ̀ tó bọ̀ lẹ́yìn ò bá mọ̀ wá nǹkan ọlọ́mọdé yẹn oṣù rí gbé ẹ̀ tó ń bọ̀ wájú tí ò mọ̀ wá nǹkan tó ti mu tí yó. ṣé a lọ sùn ẹ yá lọ sùn àápàdé débi òṣèlú náà ni wọ́n sì ní agbóṣèlú lẹ̀ ká má sọ wọn ok àwọn olóṣèlú wọn bára wọn sọ̀rọ̀ lọ́sùn
gómìnà tẹ́lẹ̀ rí lọ́sùn Oyètọ́lá wọ́n ní òṣèlú bọ́ọ̀bà ọ̀bùlẹ́sẹ̀ dandan ńlá mo gbọ́dọ̀ dépò ni mo gbọ́dọ̀ ṣe sáà kejì tí n sì ń jò ní ni so àwọn ti ṣetán láti mọ́kò pamọ́ nínú ìdìbò tí ó wáyé ìdìbò gómìnà tí ó wáyé lọ́dún 2026 so kí la rí sí ìgbésẹ̀ tí Oyètọ́lá gbé hùn ìròyìn tó wá jẹ mọ́ lẹ́kìtì wọ́n máa ń sọ̀rọ̀ sí Fáyọ̀ṣe PDP wọ́n ní ọ̀dàlẹ̀ ní Fáyọ̀ṣe wọ́n pe Fáyọ̀ṣe ní ọ̀dàlẹ̀ wọ́n ní kí Fáyọ̀ṣe ó fi ẹgbẹ́ àwọn lẹ̀ sọ̀rọ̀ pé sọ̀rọ̀ ní gbèsè ìsúnkúsí onáà nígbètè gangan Fáyọ̀ṣe náà kò bu ẹ̀kẹ́ diwọ́ òun náà fèsì wọ́n làwọn kì í dá ṣé aáyán kọ́ ni wọ́n ń pè ní kí ló dé àwọn kì í dá eku àti aáyán lóhùn àwọn wo rats and cockroaches. èwo àwọn wo ni àwọn. àwọn ṣe rí. ṣe ìtàn pé àwọn Houthi àti Tutsi tó dá wàhálà lẹ́nu yẹn ìtàn pé Houthi ní cockroaches tó dá wàhálà lẹ́nu Rwanda. ẹ jẹ́ ń gbé látọ̀dọ̀ Oyètọ́lá ìgbà tó ń pe mítìn níjó ni bóyá kí n tú gan tán ọmọ wọn bímọ ni. I don't understand. ọmọ wọn bímọ oníràgbèjì wọn wá ìlú òyìnbó lọmọ yẹn wà. ẹgbẹ́ mi sí máìkì dáadáa. ìlú òyìnbó lọmọ yẹn wà ṣùgbọ́n ṣe pé èèyàn máa ṣe ìnáwó èèyàn ó ṣe ìnáwó bàbá wa ṣe ìnáwó níràgbèjì bẹ́ẹ̀ ṣe kó mọ́ṣáláṣí jímọ̀ àwọn àti à ń bọ̀ ni wọ́n jọ dúró mọ́ṣáláṣí tọ́jọ́ kírun wọ́n dáná olóṣèlú jẹ́ pẹ́tọ̀ ẹ kú oríire o ayé ọmọ tó wọlé o wọ́n ṣe wá jẹ tí kálukú jẹ tán mọ́tọ́ wọ́n wá padà sí ọ́fíìsì wọn lóṣogbo ìlérí olúwa ọ́fíìsì bẹ́ẹ̀ wọ́n ti wá sọ̀rọ̀ yìí kódà níjọ́ ẹ̀ bí mo ṣe gbọ́ wọ́n jẹ́ káwọn aspirant wọlé wọ́n jẹ́ kán wọlé wọ́n bá àwọn olóṣèlú sọ̀rọ̀ pé níta wọn o àwọn ò ṣe mọ́ pé àwọn ò contest mọ́ ẹ̀yin tẹ́ wá fẹ́ contest ẹ gbára yín láàyè ẹ má jẹ́ kíjà wà ọ̀rọ̀ tó yẹ ká gbà sọ bí elder statesman wọ́n sọ ẹ gbára yín láàyè o ẹ má jẹ́jà wà o ẹ gbà fúnra yín ní tó bá lè fa fàkájà ẹ̀ẹ̀kan tèmi ṣe ti tó o ti tó àwọn méjì mo mọ̀ pọ́n sí ń bẹ̀ ó dà pé SRJ ò sí ń bẹ̀ ó dà pé Senator Omisore ò sí ń bẹ̀ wọ́n lè mọ́ ráyè wá kì í ṣe pé bóyá tí kò sínú gẹ́gẹ́ bí nǹkan tí mo gbọ́ àṣà àti ìrọ̀lẹ́ àná kì í ṣokùn nígbọ́ wọ́n ráyè wá so wọ́n làwọn ò ṣe mọ́ wọ́n ti dìgẹ́ àwọn èèyàn ó gan inú wọn dùn ìpè òkè fine ó dà pé substitution by elimination ọ̀nà ń clear lọ ọ̀nà ń clear no èrò wà èèyàn wà ṣùgbọ́n ọkàn ibẹ̀ wọ́n ti wá sọ pé wọ́n ní ká má jẹ́ káwọn bọ́dà ara wọn lórí 2026 pé is a done deal APC ó gbà ìjọba rẹ̀ ṣe gẹ́tẹ̀ pé tó lè fa wàhálà ni pé ká má gbà fúnra wọn so kí kálukú wọn ká gbà fúnra wọn so lórí ìyẹn àwọn tí wọ́n ti sọ tẹ́lẹ̀ gan pé àfẹ́kẹ́ contest o àwọn kan afẹ́kẹ́ jáde wọ́n ti sojú abẹ́ǹkó bẹ́ẹ̀ wọ́n ti láwọn ò jáde mọ́ so coast ti clear fún gbogbo àwọn aspirants yòókù wọ́n ti mọ̀ ṣe pé àwọn ni wọ́n lè wọ́n náà kíní kan refusal wọ́n ní láti sọ pé ok o èmi náà fẹ́ contest o torí ọwọ́ wọn ni tíkẹ́ẹ̀tì wa wọ́n gbà tẹ́ni tó ní tíkẹ́ẹ̀tì ló ń gbé ilé ẹ̀sìn pé ẹ lọ so o ti tán tabadẹ́wọ̀ àwọn mélòó about 6 of them ibẹ̀ ni à ń bọ̀ wá ibẹ̀ ni Babayẹmi wà ibẹ̀ ni Senator Omisore wà Jídé Ọmọwúrà rẹ̀ náà ti jáde SRJ Krad àwọn mẹ́fà tí wọ́n jáde nù nínú APC. so bí èyí tó láti bó ti sọ pé àwọn òkú pamọ́ yẹn mo mọ̀ pé yóò tún fún wọn láǹfààní láti ṣiṣẹ́ síwájú sí i kí wọ́n sì nígbàgbọ́ nínú ẹgbẹ́ pé because Oyètọ́lá ó wà níwájú ojú wọn lọ. ìtọ́jú wọn dùn àwọn èèyàn ní pé wọ́n ní wọ́n gbé ìkan lára àwọn aspirant lọ èmi dẹ̀ sọ fún ẹ dáhùn sọ pé irú yẹn ìdún yẹn ẹ lè expect kọ́ wọn jó fìfò wọn gbọ́dọ̀ lẹ́nìkan tán náà láìkì pé lágbájá báyìí mo dẹ̀ láìkó ṣe. àwọn obìnrin lọ́nà tó wá fẹ́ jáde. nígbà tí wọ́n láwọn ò jáde mọ́ àwọn yẹn wọ́n bínú gbà wọ́n gbé yàn lọ́wọ́ kò possible kéèyàn má gbé yàn lọ́wọ́ ẹgẹ́tẹ̀ ó dàbí kí president fẹ́ dìde kúrò lórí àga nígbà tí ṣe Buhari kẹwàá lẹ̀ ní gbé yàn lọ́wọ́ ṣe ẹgẹ́tẹ̀ sí èyí ò fẹ́ gbé yàn lọ́wọ́ ìyẹn ló wà ń bẹ̀ so it's so clear fún wọn sí pé wọ́n ti fún wọn ní oore ọ̀fẹ́ kí kálukú wà lọ múra dáadáa bóyá direct primary wọ́n ṣe ní o bóyá delegate election ní o bóyá consensus ni wọ́n lò ní o ó kù lọ́wọ́ party by October wọ́n sá ọbọ̀ òye bọ̀dọ̀ jáde ó pẹ́ jù lọ October sí November l'APC between this August sí October wọ́n fọmọ òye jáde ní gbogbo ẹgbẹ́ according to INEC timetable ìyẹn lọ bá number 2 lórí national television ní Fáyọ̀ṣe ti sọ àwọn tó sọ ni mo gbọ́
Fáyọ̀ṣe sọ pé by Monday lọ́la Olújìmí ń bọ̀ wá sí APC. Ó ní for the very first time ní Èkìtì gbogbo ẹgbẹ́ àmì gbogbo ẹ tó ti ṣe gọ́vnọ̀ rí ni wọ́n fọwọ́sowọ́pọ̀ pé kí arákùnrin tó wà bẹ́sìn òye kó máa tẹ̀síwájú lọ kó máa ṣe lọ lè tó túmọ̀ sí pé àtàwọn gan-an Oyèbánjí pé àtàwọn gan-an o àwọn gan sọpọ́ọ̀tì ìpè kan wà. APC ló Oyèbánjí mọ̀ wá APC náà sí PDP ní Fáyọ̀ṣe wà. ẹni tó wá níjọ́ kan àtẹ̀mí àti pásítọ̀ àti chairman afa ọ̀rọ̀ kan ipe èèyàn lè wà objectively subjective èyí tí ní dá yẹn sílẹ̀ báyìí another controversy mọ̀ fà mí bá rí ayé mọ̀ fà yẹn pàtó báyà torí pé ẹni tó ń béèrè àtẹni tí wọ́n gbé wá àwọn yẹn condemn ẹ̀ ipe the person you brought wá sórí program kò ń ṣe PDP mọ́ ṣùgbọ́n torí pé officially òun ò tí declare kó ń ṣe PDP for example wọn náà fẹ́ ṣe convention wọn ní August wọn ló bọ́ síjọba dèrè ọ̀ní wà. ìyẹn Fáyọ̀ṣe. wọn láìdáàmú ọlọ́run ó lòun ní wọ́n. ṣé wọ́n sí mẹ́rin tẹ́ fi mọ́jọ́ ni. wọ́n lọ wọ́n bí wọ́n pé ṣé wọ́n invite wọn náà invite àwọn pé but àwọn ò ráyè lọ so meanwhile wọ́n níjọ́ ẹni bá dé àwọn bọ́sí mí dẹ̀ pé àwọn ò ní lọ and he said something tí mo fàlà sí dáadáa ó ní come 2027 aṣíwájú máa wọlé padà so to me ètò kù ni pé ilà àwọn yẹn náà fi sọ̀rọ̀ pé leave our party ọ̀rọ̀ ó ní kò dẹ̀ sí àwọn àti Wike wọ́n ní Siami twins làwọn ṣe ẹ ti understand bó ṣe ń lọ yẹn so nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé it has been agreed totally wípé àwọn dìbò fún Oyèbánjí ó náà wọ́n dẹ̀ fún ní support wọ́n dẹ̀ ra make allusion kan tí mo like he said that níjọ́ election tàwọn 16-0 làwọn náà Fáyẹmí ipe bọ̀tí tẹ́lẹ̀ tó fún àjù tàwọn lọ ní pé gbogbo wọ́ọ̀dù ní gómìnà ti wọlé tẹ̀lé tí mò ń sọ wọ́n dárúkọ iye wọ́ọ̀dù tán ní lẹ́kìtì wọ́n sì ní gbogbo àwọn kọ́láwọ̀ tó nírú landmark yẹn gbogbo wọ́ọ̀dù ni ó ti wọlé so to me. wọ́n sì jókòó sínú PDP. nítorí wọ́n sì jókòó síbẹ̀ ìlà àwọn yẹn fi sọ pé leave our party alone that's one two wọ́n dá sọ pé cockroaches ni wọ́n mọ̀ tán sọ status wọn kọ ṣe rí àwọn kan àtàbá yín sọ̀tì èèyàn gbòòrò permit me to say kì í ṣe pé bóyá ẹ̀ ń ṣègbéraga are you getting me even as we are sitting down a sọ pé àwa la mọ̀ jù ilà fún wọn sọ pé káwọn ará dé pé kàn pé àmọ́ jù ṣùgbọ́n lójú ẹni tí ó sọ̀rọ̀ jẹ́jọ́ ọmọ argue lórí àwọn kankan about analysis tá a ṣe ẹ wẹ̀ lómi ipò kìí ṣẹ́ńtì ẹ gbà fún pé tó sọ correct kì í ṣe pé bóyá èèyàn fi ṣègbéraga ó lójú èèyàn máa ń dé status kan nínú ayé ẹ gẹ́tẹ̀ téèyàn wò pé mo ju àwọn kankan lọ ìtàn sọ nìyẹn but èdè tán pé ìpè their cockroaches and rats tẹ bá fàlà sí wọ́n mi ìjọ mi pẹ̀lú yẹn ni pé ní status pé kí wọn àwọn jọ jókòó kan máa jọ sọ ọ̀rọ̀ who are they. ta ni wọ́n. speaking even within the PDP tẹ bá wo dáadáa gan ẹ̀yẹ́ ti ṣe ó ṣe sẹ́ni àmì ó ṣe gọ́vnọ̀ lẹ́ẹ̀mejì ọdún mẹ́jọ táwa lẹni tó fẹ́ mọ bá sọ̀rọ̀ wọ́n dẹ̀ sọ níjọ́ ẹ̀ wọ́n ní pé àwọn kan ni wọ́n ṣe nǹkan tí ò dáa àwọn kan fẹ́ kó yeye wọn pé àwọn ju dápà wọn lọ and that is it mi ò àti ìdìbò but for the very first time mi ò tí ì rí ẹni tí èèyàn gbé kalẹ̀ jọ pé ní gbogbo ẹgbẹ́ àtàwọn tó ti ṣe àmì sọ́ọ̀dì gbogbo wọn tó ti ṣèjọba rí wọ́n dẹ̀ fọwọ́sowọ́pọ̀ pé lágbájá báyìí là lò Èkìtì yìí ló máa jẹ́ very unprecedented àníjọ́ Monday lọ́la wọ́n ní bí tátísọ̀ náà wọn lójú yìí ní ti pé àwọn pé òun náà cross lọ sí APC so in tó ń wò ní pé wo status àwọn tó ń bá sọ̀rọ̀ they are just too small láti pé kò mọ bá wọn sọ̀rọ̀. ṣe rí politics wa dirty gan and the use of words in our politics even in our lives sometimes women denigrate human sanctity. You see one point kan ní dehumanization n pé kéèyàn mú èèyàn kó sọ dẹni lẹ́lẹ́ èèyàn yẹpẹrẹ àwọn politicians wa kò jọ wọ́n lójú the use of words ẹlòmíà sọ fún mi tó pápẹ president ní kinní kan president náà sọ̀rọ̀ kan àwọn nílẹ̀ lẹ́ẹ̀kan àwọn kinní kan you see we denigrate each other we use uncomplimentary words. ìtumọ̀ sẹ́rí tó dá wàhálà lẹ́ ní Rwanda kò ju pé somebody came on here ó pe àwọn Tutsi ó pe wọ́n ní cockroaches ó ní cockroaches dẹ̀ ní wọ́n máa ń pa cockroaches ní wọ́n jẹ́ kó live and that was what started the whole problem in Rwanda. Now for Fayose to call some people cockroaches àwọn yẹn náà ti pè lóko tí ọ̀dà pé ó yá kúrò nínú ẹgbẹ́ wa kò ní ṣe kúrò láyé
ẹ mọ̀ the most damaging thing tí ẹgbẹ́ lè ní onípẹ́ kí àwọn àánú ẹgbẹ́ enemy within kó àánú ẹgbẹ́ kó àánú ilé kan kó sì mọ balẹ̀ ǹjẹ́ ọ̀tá alẹ́ mọ̀ burú jọ tààtà lọ tẹ́wọ́gbọ́n tá a bá ní ogun lé ní bájà ogun lé mọ́ báyé èèyàn jẹ́ pátápátá ni so ogun lé ló ń ja PDP tẹ́bá ó ti Wike tẹ́wọ́ ó ti Fáyọ̀ṣe ogun abẹ́lé oníjà wọ́n and when you have enemy within over destructive to enemy without law so enemy within tẹ́wọ́ pé Fáyọ̀ṣe you cannot be in a party kó dẹ̀ máa work against the party ó wí pé òsín party yẹn nìyẹn ẹ̀ẹ́dẹ̀ ni mo sọ pé kó nu ẹgbẹ́ ó wí pé lè dalé tẹ́bá sọ pé kó lé wa ẹ̀ lè dalé nìyẹn ó wí pé lágbára jù yín lọ láti lé tẹ́bá fẹ́ dalé ẹ̀ ní mọ̀ kí gbé kó lé wa ẹ̀ yọ ọ́ dànù bí ọmọ wọ̀ ni you make him inconsequential so mi pẹ̀fọ́ ṣe ṣì ní clout ní fún láàrin PDP ní Èkìtì state ní ẹ̀dá wíkẹ́ ẹ̀ kó nu ẹgbẹ́ wa you can expunge him straight away you can pronounce you don't want him again but wọn lágbára àti sọ torí tẹ́wọ́ lágbára àti sọ ló yẹ kí wọ́n sọ jáde so Fáyọ̀ṣe has becoming a pawn in their flesh tó jẹ́ pé wọn àmọ́ ọ̀nà tán fẹ́ gbé gbà mọ́ ni and now for Fáyọ̀ṣe to call them cockroaches I think he should think twice alárèjẹ náà ń pè ní eku cockroaches alárèjẹ ni wọ́n àwọn tó máa ń ṣàlẹ̀ jẹ́ kí nítorí fún wọn wé ní epo rẹ̀ àwọn aṣàlẹ̀ jẹ́ ó pè wọ́n lẹ́yìn tí ọ̀dà mọ́ kankan ló pè wọ́n when you talk about rats and cockroaches they are pests ó pè wọ́n ní pests ló pè wọ́n mo ń túmọ̀ connotative ni mo ń sọ I'm speaking connotatively even denotatively about the meaning of both rats and predators pé they are pests so àwọn àmọ́ pest inú wọn nísìn whether Fáyọ̀ṣe is the pest or àwọn tó wà ní PDP are the pest so election ló máa fi hàn who the pest is now tí Ọ̀ṣun I think some factors ló lè contribute sí yẹn tí yẹn fi lóhùn ṣe mọ́ èkìní ó lè jẹ́ pé ó lò lọ ó sì lè mọ́ popular èkejì ó lè jẹ́ pé popular ẹ̀kẹta ló jẹ́ pé wọ́n sọ fún ẹ pé fi ilẹ̀ o àwọn tó lágbára jù lọ ní fi ilẹ̀ mọ́ lọ o ṣẹ́ǹgbọ́ if you look at these three factors àmọ́ èyí tó jẹ́nu àmẹ́tẹ̀ẹ̀ta Fẹ́mi ló lè sọ fún wa àmọ́ èyí tó jẹ́nu àmẹ́tẹ̀ẹ̀ta bóyá wọ́n sọ fún pé. bẹ́ẹ̀ kínní kan dẹ̀ tún wà àwa méjì ò lè wá nílùú kan. káàdùn àjọjù ẹ̀wọ̀n ni wọ́n mọ̀ lọ náà ni. ẹ mọ̀ gbọ́ wọ́n ní kó máa lọ pé àwa méjì ò lè wá nílùú kan. tàbí ká lágbára kan sọ pé àti níyàn tá a fẹ́ lò látòkè. kémi jẹ principal kẹ́nìkan tó lò fẹ́ jẹ headmaster ẹ̀wọ̀n pẹ́sẹ́ yìí nìkan ni ó wà nínú. so those are three factors it depends on whatever ti Oyetola bá rí it may be for the peace of the party. honestly and. ó dẹ̀ lè jẹ́ pé bóyá Adeleke náà sì tún rò pé ó ń bọ̀. bàbá ẹ̀ mọ ẹ̀ kó àti ìṣòro ẹ̀. mo mọ wọ́n sì ń gbé gbèsè o bó jẹ́ sí pé gómìnà Sọdíjò ni pé àwọn wọn làwọn ò lọ Adeleke báwo wọ́n ní wọ́n lọ Oyetola but wọ́n lọ torí gómìnà kan sọjú wọn làwọn ò lọ kúrò ní PDP mọ́ pé. wọ́n sọ bẹ́ẹ̀ so ìwọ gbọ́rọ̀ olóṣèlú gbọ́ ni. tí n bá gbọ́rọ̀ olóṣèlú gbọ́ bí ìgbà tí nǹkan ṣe yẹn ni olóṣèlú. nígbà tó ní ọmọ tí ń ṣe. olóṣèlú àtúgbọ́pọ́n tó ti ń gbégbèsè láti wá sí APC tó dá wàhálà lẹ̀ gan ticket ṣẹ́gẹ́tì ẹ̀sìn automatic ticket. ok automatic ticket ló ń dá wàhálà lẹ̀. ìwà tó ṣe yẹn nìkan. Ọ̀ṣun dúnú. another problem kan tó wá wá ṣe pé níjó ni speaker jáde síta tó ṣe press conference wípé àwọn kò sẹ́nikẹ́ni nínú àwọn digbílẹ̀ àwọn gbogbo àwọn 25 yẹn ṣe pé APC kan ni ló fi jẹ́ 26 APC kan wà gbogbo àwọn 25 yẹn ò digbílẹ̀ àwọn olọ́bì kankan àwọn òtẹ̀lẹ̀ àwọn olọ́nú ẹgbẹ́ kankan PDP náà là wọ́n dẹ̀ kó yẹn kó lẹ́yìn rẹ̀ wọ́n kó lẹ́yìn débi pé àyè everybody ń jágan pé. ẹ jẹ́ n ka kọ́mẹ́ǹtì bá ń gbé lọ sókè díẹ̀ mo tó ní mo fẹ́ béèrè ìbéèrè nígbà tí kọ́mi Fẹ́mi Balọ́lá tí wọ́n sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan wípé sẹ́nitọ́ Olújìmí pé ó ti tó pé wọ́n lọ sí APC pé gbogbo èèyàn ti wọ́n ti conclude ẹ ti sọ̀rọ̀ pé gbogbo àwọn èèyàn ti fẹnu kò wípé Oyèbánjí kọ́mọ continue ìbéèrè tí mo fẹ́ béèrè òun ni pé a jẹ́ pé Oyèbánjí ṣe dáadáa nù kò sí nǹkan kò síbi tí Oyèbánjí kù sí lẹ́kìtì nítorí pé kọ́mẹ̀ntì wa wà ń bì lára máa gbé bọ̀ sókè díẹ̀díẹ̀ lára máa gbé bọ̀ díẹ̀díẹ̀ ọ̀yà ilé náà ni Ọláìtàn Ajíbọ́lá Àpèsìn wọ́n ní with bad road in Ekiti state like Ogun state Fayose still support APC in Ekiti. sẹ́ẹ̀rí English yẹn ò dá election yẹn dúró English yẹn ò dá sẹ́ẹ̀rí àwọn kan wà tó bá sọ̀rọ̀ ẹ mọ̀ pé mighty sọ̀rọ̀
wọ́n ló jìnnì tẹ̀ ti lọ lánàá wọ́n ló ti lọ látànà. nígbà tí o sínú Jésù mo fọlọ́run bí ọ̀rọ̀ tó ti yẹn. wọ́n ló ti lọ látànà. àló ní gbogbo wọ́ọ̀dù ni ó ti wọlé mọ kéèyàn sọ pé gbogbo kéèyàn ní 200 mo kàn fi ṣàkíyà kéèyàn ní 200 words kéèyàn sọ pé gbogbo wọ́ọ̀dù ni ó ti wọlé. so wọ́n ti kọ́ ni. tí ẹnìyẹn náà bí fáyọ̀ ṣe nù ó ní ṣe wọ́n ti kọ́ wa bọ́ àwọn kan báwọn kọ́ yóò rí fíìmù tí ó ṣẹlẹ̀ ṣe àmọ́ tó ṣe é rí gbogbo big bad road ní English ẹ rí pé English ẹ̀ yẹ fi pọ́ọ̀tì ẹ̀ wọ́rí ẹgbẹ́ Facebook làwọn sọ̀rọ̀ nípa rẹ̀ ibẹ̀ wọ́n dẹ̀ ń gbé èmi ò sí lẹ́kìtì. sẹ́yìn ó mẹ́kìtì tó wọn ni. èmi náà èmi ò sí lẹ́kìtì mọ̀ bóyá títí dá wọ́n tí mo ẹ bá ṣe títì kò yọ. ẹni tó bá gbọ́ bẹ́ẹ̀ tí ń sọ ìta ẹni gbogbo wọn ti forí korí wọn ti polúkọ pé. ṣé ẹni tí sọ̀rọ̀ ò jẹ́ kánsílọ̀ rí ẹnìkan sọ local government ti ṣe kánsílọ̀ bọ̀tán tó ṣe gọ́fúnà rí Ṣẹ́gun Òní Fáyọ̀ṣe Fáyẹmí Adébáyọ̀ gbogbo wọn agree àwọn sẹ́nitọ̀ pẹ́ni táwọn fẹ́ lónìí àtẹ́ni tó ṣe pé ń jọ bògán English principal ni ó mọ̀ kánú lé. ó sì tọ́jú gbogbo wọn gan ni. ajẹ́ pé ó ti dìbò àbáṣẹ rẹ lọ́nu. àwọn lẹ́lẹ̀ kọ́ ni fún pé oyè bá jí mọ́ jùrù ìbò rẹ ti pọ̀ jù irú wọn lẹ́lẹ̀ kọ́. títì bá àmọ́ da. ṣé títì wọn bí ṣèjọba. ibi bá àmọ́ pa àwọn aráàlú. tí ò bá ti pa àwọn leader. òṣìṣẹ́ ìjọba àbá àmọ́ rówó gbà. wọ́n rówó gbà. Torí Fáyọ̀sé sọ̀rọ̀ kan ó ní tó bá dọ́dọ̀ ó lọ bẹ̀rẹ̀ pé project báyìí ń bò lọ bá dé ó lóun dẹ̀ rí. ẹja àdọ́dọ̀ àwọn aráalé kò sí ìjà àmọ́ lẹ́kìtì. ẹja àdọ́dọ̀ àwọn aráalé bá ń play kíní ìkìlọ̀ kó tó di pé aṣojú òpó lẹ̀ táwọn aráalé tí wọ́n dà sí ọ̀yá play rẹ̀. ẹ kú ìgbádùn ètò yìí àkókò ti tó fáráàlú láti dá sétò torí òun aráàlú làgídìgbò ṣùgbọ́n ẹ má gbàgbé o ẹ jẹ́ àgbọ̀rọ̀ wa kalẹ̀ nílànà tí ò ní ṣàkóbá fún iléeṣẹ́ rédíò àgídìgbò. 07041001887 láti òkè òkun +447405697158. hello. ẹ káàárọ̀ mà. mi ní wá yín tì. àmín. ẹ̀yin náà sì ní wémi náà tí iléeṣẹ́ rédíò àgídìgbò ní báyìí. Ọlọ́run má jẹ́ kébi ó pa wá kú lórílẹ̀‐èdè. àmín. bámúbámú mo yóò mi mọ̀ pé bí n pọ̀ ìkọ́ ọ̀kan ni wọ́n ń ṣe. mi ní dárúkọ mi. ṣe rí ní ìlọ 58,000 látara yìí. kí ló dé tí gbogbo ti wá lé báyìí lórílẹ̀‐èdè Ọ̀yọ́ state yìí gan-an. ní ìpínlẹ̀ Ọ̀yọ́. ní ìpínlẹ̀ Ọ̀yọ́ táwọn fìyà jẹra wa kíláàsì bá wọn tọ́pọ̀ bá dé wọn ó tọ̀ wọ́n yẹn tó bá wá pọ̀ tí ọ̀wọ́n bá dé wọn ọ̀wọ́n ni wọ́n tà ó tí ò yẹ kó rí bẹ́ẹ̀ ká máa fi ibi para wa ká máa fìyà jẹra wa ní tí ò yẹ kó rí bẹ́ẹ̀ kí ló dé tán fara ni wá ẹ tó bá ti wá sòótọ́ ọ̀rọ̀ yẹn wọ́n wá yẹn ṣojú wọ́n á lò lẹ́nu ibi wọ́n á ní òmòwò ṣe wọ́n á ní òdà wọ́n ránjú kankan tí láìsí fi dé inú ọjà káàkiri àwọn kọ́sítọ́ọ̀mù náà sọ́láwọn lágbára àwọn fi máa kó ó lè gidi ní wá ó lè ọ̀bàyéjẹ́. ẹ ṣeun jágbọ́ ẹlòmíì látòkè òkun ká máa yọ síra wọn. hello sà. hello ẹ káàárọ̀ sà. ẹ káàárọ̀ ògbólé o ẹ káàárọ̀ pásọ o ẹ káàárọ̀ ọba àgùn o. yes sir ẹ káàárọ̀ sà. àtàlájì tuntun. ẹ káàárọ̀ sà. mo appreciate gbogbo yín sà. ọlọ́àjẹ́ ẹ pẹ́ fún wa. àmín sà. ṣe rí nǹkan tẹ́mi kàn fẹ́ dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ díẹ̀ ni pé àwọn gọ́ọ̀mẹ̀ntì wa gangan ni wọ́n fìyà jẹ gbogbo aráàlú. ìdí dẹ̀ lélẹ́yìí tẹ́ bá wo àwa táwa lókè òkun àwa ń gbìyànjú láti kówó òkè òkun wá sílé ni bọ̀sẹ̀ ráwọn gọ́ọ̀mẹ̀ntì wa owó wa ń kó wá sókè òkun wọn wá ń tọ́jú ẹ̀ síbí ni. gbogbo àwa táwa lókè òkun tẹ́ bá rí i pé lẹ́nujọ́ mẹ́ta mọ́tò wọn gan ṣẹ́rí owó tá máa fi ra mọ́tò níbí àtowó tá máa fi ṣíìpù ẹ̀ déédéé ni pẹ̀lú owó tá máa fi clear ní Nàìjíríà láì sọ pé bóyá àwọn náà bá ra mọ́tò. Tàbá tún wá kó nǹkan sínú ẹ̀ pé òkè bóyá tàbá kó lè débẹ̀ ò bóyá ilé àtúnjẹ́ kí nǹkan kó tún wà òkè irọ́ ni òun á jí gbogbo ẹ̀ kó nínú tínkà wọn bẹ̀ ni o. owó tó fi ń gbé kọ̀ńténà tẹ́lẹ̀ bíi 5 million ó ti di bíi 20 million sí
láìsí pé àwọn nọ́mbà wa rajà tá à ń kó wa. Gbogbo èèyàn tẹ́rí tó mú nàìjíríà ẹ̀ kò sí ọwọ́ èèyàn kankan bẹ̀ jọ àwọn gọ́ọ̀mẹ̀ntì wa lọ. Tẹ bá dẹ̀ wo gbogbo nàìjíríà kò sí nǹkan kan tọmọ nàìjíríà tá à ń bẹ́nẹ́fì lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì. Owó wa àwọn náà ń pín ẹ wá dúró owó tó ń pín ní house yẹn without doing nothing for us. Tọ́ bá pín owó kéékèèké pé owó yẹn tún lọ fi ṣe àwọn nǹkan sí constituency yẹn o owó yẹn ò ní débẹ̀. Ara tó fi ń bá lady tó wá láti Kogi ẹja ni pé within 3 months tó débẹ̀ wá dún nǹkan tó lọ give back fún àwọn àdúgbò ẹ̀. Àwọn tiwa ò ní mú kankan délé o gbogbo owó yẹn máa kó gbogbo ẹ̀ sápò ni o. Wọ́n á máa ga pálí wa lórí tán bá wá jàjà sọ pé àwọn ṣe títì tán ṣe yẹ gan torí kán rìn lójú títì ló bá jọ lè ṣe títì tiwọn lọ́tọ̀ wọn ní ṣe títì tẹ̀rí tán ṣe yẹ. Tẹwárí gọ́vnọ̀ Ọ̀yọ́ state máa yẹ angel òun jẹ́ fún Ọ̀yọ́ state kó ṣe pé bóyá tó bá jó lóṣèlú ni gbogbo ntẹ́rí tó ṣe yẹ kò ní ṣe ìdá kan bọ̀tọ̀ lọ́nkàn yan máa yẹ gẹ́gẹ́ bí angel fún Ọ̀yọ́ state pé kò wá pé kò lọ fún gbogbo pé òun fẹ́ ṣe senate òun fẹ́ ṣe anything gọ́vnọ̀ yìí nìkan ló ranjú mọ́ pé tóun bá sà ti débẹ̀ òun á lè give back bọ̀ kò sí béèyàn ṣe lè dá tó àwọn tó ń bá rí jẹ́ńbẹ̀ náà máa ṣépè léèyàn náà ni pé kò ṣe ni bọ̀sẹ̀ rí gbogbo àwọn tó wà ní house wa lókè yẹ àwọn gangan lulẹ̀ tó ń da nàìjíríà rú gbogbo ráìsì wọn ni gbogbo nǹkan wọn ni ẹ main mention kan táràlú nǹkan ẹyọ kan táràlú ń benefit nàìjíríà kò sí gbogbo owó wa náà ń pè ordinary minimum wage tó mọ̀ pé kò lè tó oúnjẹ ajá àwọn tún lè sanwó yẹn náà. Ẹ dákun ẹ bá ní gé pété torí àwọn míì tí ẹ máa bẹ́ tó bọ̀ sá. ẹ ṣeun kó má dàbí kémi nìkan mo jẹ gbogbo ẹ̀ tán. ẹ ṣeun sá. kẹ ẹ má jẹ gbogbo ẹ̀ tẹ́lẹ̀ kan náà ẹ ṣeun ọ̀yà gbé kọ́ọ̀lù ọjọ́ ti lọ. hello ẹ káàárọ̀ òkè òkun tún ni. ẹ káàárọ̀. ẹ káàárọ̀. mo kí alhaji atọ́kùn bẹ́ẹ̀ alhaji wahab. ẹ rẹ sà. mo kí comrade ọba àgùn mo dẹ̀ kí chief honourable speaker of the house pastor mo kí yín honourable mo tún fi gbọ́dọ̀ fún wa ní chief náà tèmi lórúkọ mi UK ni mo ti ń pè. ẹ rí ti Ọ̀yọ́ state accident tó ṣẹlẹ̀ máa mi ní lọ síbi ráìsì yẹn láti bẹ̀rẹ̀ ẹ rí accident tó ṣẹlẹ̀ tẹ́ kí o wà ní fídíò lẹ́ẹ̀kan yẹn mo fẹ́ wò ẹ wo tí bẹ̀yẹn ṣe rí bí àgbéjọ́ngù náà mi ò mọ̀ bóyá pásítọ̀ bóyá ẹ rí mi ò rọ ọlọ́pàá kankan bẹ̀ yẹn àbí àwọn emergency response àbẹ́ nìkan àwọn èèyàn náà ń fọwọ́ fa mọ́tò tó bá gé wọn lọ tí irin yẹn bá gé wọn lọ́wọ́ ńkọ́ mi ò rí any uniform mi ò rí anybody sí ní jọ́ngù náà even tẹ bá wà láwọn society mi tẹ pé tẹ bá wà nínú igbó tẹ lọ tẹ láwọn bíi boy scout tí nǹkan bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ láàrin 15-20 minutes ẹ máa ráwọn èèyàn tó wọ uniform ẹ wo bẹ̀ yẹn kí nǹkan àwọn èèyàn tó wà bẹ́ẹ̀ ọlọ́mọ ẹ̀ka ara burú kí tírélà bá ṣubú bẹ́ẹ̀ yẹn fáwọn tó ń help àwọn èèyàn bẹ́ẹ̀ gan nǹkan burúkú ló tún máa ṣẹlẹ̀ ẹ wo mọ́tò kan náà wà ń bẹ́ẹ̀ wọ́n ṣò bí mú ẹ̀ báyìí àwọn mọ́tò tó yẹ kó máa rìn ní títì mọ́ rárá àti rárá ló ń rìn ní títì ẹ mú ti àwọn olóhùn approve ẹ̀ tó máa pe kíní kan ní emergency response kó wáyé pé wọ́n ní tóru ní nǹkan ṣẹlẹ̀ they have to be there kí I understand gbogbo kí yẹn dúró ń bẹ̀ ẹ̀ bá rẹ̀ ká máa ní ká máa blame ìjọba màmá kan pè lẹ́ẹ̀kan ṣe rí àwa aráàlú gan à ń fara nira wa ṣe rí ìlú kan ṣe rí ìlú tó bá máa da láyè ọ̀ǹtì táráàlú bá bẹ̀rẹ̀ sí bẹ̀rù ìjọba nílùú tó lè da tí ìjọba bá bẹ̀rẹ̀ sí bẹ̀rù aráàlú tó ti yé yín nílùú tó máa da ṣe rí gbogbo àwọn tó ń họ́ọ̀dù ráìsì tó ń họ́ọ̀dù oúnjẹ tó ń jẹ́ kí nǹkan wọ́n yẹn ẹ máa ṣe rí tí àgùntàn tẹ bá ti àgùntàn débì kan tó bá yá tí ò bá ráyè sà ó máa ṣíjú sí yín padà ṣe rí aráàlú tó bá di táìmù kan àwọn èèyàn gan ẹ̀rù á máa bà wọ́n láti máa fowó lé ọjà bó tára bá ní àwọn èèyàn débì kan tán ní ẹ bá ní nǹkan tó máa ṣẹlẹ̀ ìjọba tó dìgbà táwa fúnra wa tá a bá nífẹ̀ẹ́ ara wa ìjọba tó máa nífẹ̀ẹ́ ara wa ẹ máa bí tó bọ̀. hello ẹ káàárọ̀. ẹ káàárọ̀ the place náà sọ̀rọ̀ láti Kìṣí. yes sir. láti Kìṣí. láti Kìṣí. bẹ́ẹ̀ni. à ń gbọ́ yín sà. ọ̀rọ̀ kọ́sọ̀mù la fẹ́ dá sí nípa ọ̀rọ̀ ráìsì. à ń gbọ́ yín. ìwé ìfi kọ́sọ̀mù ti ń dá aláàmú lọ́yọ̀ fèsì yìí ó lágbó pọ̀ o wàhálà
àkàn sọ wípé wọ́n ń tà ní 67.5 ní tó rọrùn láti wọlé o because iṣẹ́ tèmi náà ṣe ni ẹ̀wọ̀ tèmi náà ṣe ni bó ṣe jọ́ méjì ara mi ẹ̀mọ ìjọ́ dá kí mo ti wọkọ̀ tó jẹ́ pé ọlọ́run ló kó mi yọ lọ́dọ̀ àwọn kọ́sọ́ọ̀mù ẹ̀dá pé wọ́n níṣẹ́ wọ́n sì gba rẹ́sẹ̀ ọ̀hún dùn ní àárọ̀ ìyá àwọn ibi tí wọ́n ń kó lọ. àti bó làwọn ti ń kó. wọ́n ní kìsì ṣé kìsì la ti ń kó ráìsì bọ̀ ni. ṣé o àwa ń lọ fọwọ́sí lọ́wọ́ à ń kó wọ nàìjíríà ni. ok kìnní lẹ́yìn kìnní ni wọ́n. ilé ìwé ń dààmú wa ó lágbó pọ̀ lọ́yọ̀ ṣèṣe wà láì. kìnní lẹ́yìn nìyẹn kìnní làwọn. àwọn dẹ̀yìn láàmú tó wá jẹ́ pẹ́yìn ni wọ́n ń dà láàmú ni ìbá tiẹ̀. irọ́ kìnní nìyẹn. èwo ni kíni wọn lè jẹ báyàwó. kíni àwọn kíni èwo ni kíni nígbà díbì náà lẹ ń tọ́ àìpé tọrọ òṣèlú ni ẹ bò lójú. yín náà mo sọ pé kíní làwọn. ẹlú ẹ káàárọ̀ wọn ò fẹ̀yìn wọ. ẹ káàárọ̀ o. ẹ káàárọ̀ sà. yes sir. ẹ kú ètò. orúkọ mi ni mr adéwálé láti orílẹ̀-èdè libya. láti libya ẹ bá wa dá sí pápá torí àkókò. àti kí bàbá àgùn àti pásítọ̀ ẹ kú ètò. gẹ́gẹ́ bí tí mo dábì wa sọ fún mi sìn eré àwọn ìjọba wa nàìjíríà àwọn ní ń fa pọ́blẹ́mù fún wa nàìjíríà àwọn ni kò sí tí aráàlú fẹ́ ṣe nígbà tí ìjọba sọ pé tó ń fẹ́ tó wọ́n fẹ́ rí àti tí ìjọba fẹ́ ṣe náà láráàlú ọgbà àwọn náà fìyà jẹ wa ẹ wo orílẹ̀-èdè libya ń sìn lóòótọ́ population wọn lè mọ́tò ti nàìjíríà o àmọ́ wọn fi ara nira wọn kankan bí ti wù ọ́ mọ́ lórí gbogbo nǹkan ẹ kàn ní pé wọ́n tà ń ṣe títì náà ní ẹ lè sọ pé ìjọba báyìí ni àwọn gan òun ìjọba lọ títí tùmọ̀ ẹ sáré pé wọ́n ń ṣe nítorí wọn ó ṣe fẹ́ rí wẹ̀ ní tí ẹ mọ gbogbo ojú ọ̀nà ní omi ní iná ní gbogbo ọmọ lọ fẹ́ rí wẹ̀ ní ilẹ̀ tí ẹ mọ ìdọ̀tí gan bẹ́ẹ̀ bá jáde wájú ilé yín báyìí tẹ gbé ìdọ̀tí sí ẹ̀gbẹ́ títì báyìí nígbà tí ẹ bẹ lọ́dún ilé padà ẹ̀ẹ́dì pé ẹ̀fẹ́ sí kẹ̀kẹ́ sáà ẹ̀dí mẹ́wàá ẹ̀ẹ́dì balẹ̀ yẹn ń bẹ̀ mà ní gbogbo ọ̀nà pàmpàmpàmpàmpàmpà ni. so nàìjíríà àbíkọ́ lọ́wọ́ sàánú wa lórí ìjọba wa àwọn ìjọba ló fún wa ń pọ́blẹ́mù o ní nàìjíríà o àwọn ìjọba wa ní ẹ̀kú ètò. ẹ ṣeun ọmọ Fẹ́mi káwọn lọ lílókù wọn náà ní sìkà. látọ̀dọ̀ mi comrade Fẹ́mi. ẹ mọ ìta ọkọ yín o PRO comrade Fẹ́mi what is kin okay kini text no pastor ni wọn ṣe fire. àwọn yẹn ń pè yín ló kọkàn wọn ní spokesman olóṣèlú àwọn politician ní but ẹ gba salary wọ́n lẹ̀ gba salary pé ẹ̀kan máa ń sojú àwọn politician ní pé tí ó la ọdún gan tí ó ní salary. tí ó tó pọ̀ gan salary nìkan kan wọ́n jẹ lóṣèlú salary nìkan wọ́n jẹ èwo ní ná salary nù wọn. sẹ́yìn náà fẹ́ jẹ. ṣé bí wọ́n ń gbé kiri irọ́ mo fẹ́ jókòó ni. ẹ dákọ yín ẹja lọ lẹ sọkọ mi lẹni kí n dá. tèmi. ẹ sọ lẹ́ẹ̀kan ní bàbá yóò fàyàwọ́ èmi ni wọn ò fẹ́ yín wọ́. ìwà ni a fi ń wọ́. gẹ́gẹ́ bí ìgbà tí wọ́n describe bàbá Adédìbú ẹnìyẹn ni wọ́n rí adìẹ ó ní wọn gbé adìẹ wọn àrà wọn sì bú wọn. àgbẹ̀ bó wà lá. kọ́mọ̀rẹ́ Fẹ́mi Babalọ́lá ọba àgbẹ̀lẹ̀ orúkọ. Ṣẹ́gun Ògúnbàyí ni wọ́n jẹ́. ẹsẹ̀ tí ẹ darapọ̀ mọ́ wa lórí ètò Sokanwa special fún títa àárọ̀ tòní ẹ mọ̀ pé àwọn ọmọ àdìdé nù ètò míì yóò tún wọlé ní kété tá aago 10 bá ti lù Ọláyínká Abdulwahab olóyin apèrègbà ìwà ló kọ mi ọlá látó pàdé láago 9 àbọ̀ lórí ètò Sokanwa ẹ ṣeun